بسم الله الرحمن الرحيم. الله جاهو واسا والسار الله جاهو واسا والسار الله جاهو واسا والسار الله جاهو واسا والسار abule taka iwoke oba ko wa laaje akowo ko anya ni mo bibi e manle iba ko o si ya akoko iba ko ti o lawa wa ni won ko de won e ro no be kan saabu a wa ikidal video ta kunu video ti wa yi ori wa si bi pe aye ni si won ogun ni si won a o gbo rara e lo da ti bayi Alonja wa dakun wa shanu wa Alonja wa dakun wa shanu wa Ami Alonja wa dakun wa shanu wa Alonja wa dakun wa shanu wa Akoyo wa ya sale Oni tawakkul tawakkul ali ibarale olohun to ba gbe arale olohun olohun o be moju toro re lati ibere dopin kere ta bi ni ka ba arale olohun akoko ase olohun olohun lo pa lase ka gbara mi ohun latara pe kini alaimakan ni wa alailagbara ni wa alaimobi ati wa ni wa alaimo kankan nipa ara wa ni wa alaimo kankan nipa aye ni wa alaimo kankan nipa ọta gan ni wa alai amọta amọ rẹ amọbi atiwo amọbi adeduro amata la nsaru amata la nduro ni bawoni ti nigbara lọlọrun sọwọ ni mo ri kini mo mọ si bẹnu rẹ mo reje rẹ ri mo ri igun rẹ ri ẹni tó rí tó mọ lórí ẹni ìgbáralé lórí àlàáfíà ara lórí ìṣọ ara lórí ìdáàbòbò ara lórí àlàáfíà ara mi kí ni mo mọ nípa ilé ayé ẹni dálé ayé lórí ẹkí ìgbáralé kí ni mo mọ nípa ìjẹ ẹmu ẹni sọ yẹ̀bẹ̀ lóúnjẹ lórí ẹkí ìgbáralé kí ni mo mọ nípa ìṣọ́ra mi lọ́wọ́ ọ̀tá ẹni tó mọ̀ ọ̀tá tó mọ̀ rẹ̀ tó mọ̀ yàtọ̀ nínú ẹni tí ń bá ní rẹ̀rìn tó fi ẹ̀jẹ̀ burúkú sínú àtẹni tí ń àmà ẹ̀ sí Ṣé ìwọ ló mọ bó gbà
kìí fún ẹ lọ́nà tó rò kan àfi tó bá jẹ́ pé àṣírí bóúnjẹ tó kọ́ jẹ ilé ayé bó ti dé sígbà yàyà rẹ báṣírí rẹ bá hàn sí ẹ nìkan ló mà ṣírí ọ̀nà tèmi ọlọ́run gba àṣàríṣìkí fún yàn èmi lọ́ba aláríṣìkí gbogbo ayé ẹ láríṣìkí kan. Wọ̀n kì í má bàa ká ààbò ìfọ́ kíra. Èyí ṣe tó ń bẹ̀rù òṣì. Wọ́n lọ́wọ́ àárín ìrún. Tó ti jẹ́ kọ́ lọ́wọ́ ọ̀bànàbà aláríṣìkí. Wọ́n má ní bàbá ọkọ̀ ọ̀lẹ́ àti ìyá rẹ̀. Wọ́n ní òun tàbí ní báàrí. Ìwọ ni o jọ pé èèyàn ẹ̀rù ń bà wọ́n. Ń bẹ ẹ̀mí ọlọ́run bá ń ṣe aláríṣìkí fẹ́ yẹ. Tí n bá ń ṣe fẹ́ jà ní gbúdò, tí n bá ń ṣe fún ìyà, mò ń ṣe fún ẹ̀fọ̀n, mò ń ṣe fún ẹ̀fọ̀n, mò ń ṣe lékòló, mò ń ṣe fáwọn ọ̀pọ̀, mò ń ṣe fún ányá, mò ń ṣe aríṣìkí fún yànmọ̀yàn. Wọ́n fẹ́ ní sọ yìí, máa bẹ̀rẹ̀ ọ̀gá yìí láti wọ́n fẹ́ ní sẹ́ bí mi, àjọ yìí náà mi náà dárí. Bàbá sára lé dé. Nígbà tí ilẹ̀ fún mọ́ yìí, nígbà tí mo wọ blood pressure mi, wọ́n ní 110/70. Nígbà tí mo dẹ̀ wo mi dẹ̀ ní temperature, wàrà mi wà pa. Ọ̀ká mi sọ yìí rẹ̀. Máa lábà mi ò èlé láti wọ́n bá mi sẹ́bí mi, àṣà ìlà mi náà dárí. Abáni mélòó mélòó ẹni tó wà lálàáfíà tó jáde láyé láyé nídìí. Bàbá olórí ẹbí, bàbá ẹbìtì, ọ̀rọ̀ rẹ náà sọ lánàá,
ìmọ̀sí ń bẹ lọ́wọ́ wọn ìgbà mọ́ sọ̀rọ̀ náà alukurani ń bá ọ sọ̀rọ̀ lórí ipò gbára lọ́lọ́ ẹ́. Ọ̀lẹ́ni ló bọ̀ lọ́nà òun náà. Ọlọ́run ní àwọn tó ṣe pé àwọn èèyàn ní ti ìdẹ́rùbà wọ́n sọ fún wọn pé kéde. Ìlú náà bàbá mi jẹ́ máa ń lẹ̀ wọ́n. Wọ́n ní àwọn èèyàn ti torí rẹ̀ kójọ ẹ̀ẹ́. Wọ́n ní torí pé wọ́n ti kójọ torí rẹ̀ kó yá àbẹ̀rù wọn. Bàbá lọ́rọ̀ ìwọ ni wọn sọ pé kó o bẹrù èèyàn ìyẹn bá tó ti sọ ẹni ẹni tó tún nígbàgbọ́ sí ní ọlọ́run wà kọ́
èmi ti bẹ lára rẹ̀ ńgbà náà tánú yànde èmi náà lọ agbára tí ó fi sọ̀kò náà tani ó fún tó bá wá sọ kó bá àyàn tánú lágbára náà tó bá bá àyàn kó bá àyàn tánú lágbára náà ọba tèmi ti ní igi kan ò ní jábọ́ lórí ewé àbí ewé kan ò ní jábọ́ lórí igi àyàfi kí ni pẹ̀lú ìmọ̀ wọn lọ́mọ ọba. Láyé sí ìgbà náà ìlà máa gàdàbà lọ́rọ̀ lánà. Ọlọ́run wá ní ìgbà tí wọ́n dẹ́rù bà wọ́n pẹ̀lú àjà ohun ìmọ̀ràn náà ṣẹlẹ̀ kó gbogbo ọ̀gbọ́n mi yẹn bá sọ ìgbàgbọ́ tí ẹni ọlọ́run ni kó máa tóbi lẹ́nu rẹ̀ ní títà wá kú ló wá ṣe nìyẹn ìgbára ní ọlọ́run ni kó gbára ní já ìbàdí ìdí rẹ̀ dànù lọ sún ọ̀gá rẹ̀ sínú ọgbó ìfúnpá rẹ̀ lọ sún ńlá ọ̀rọ̀ báyìí ní wọn lára ọkọ̀ ńkà sìkú náà láì lásán ni. Àsìkò náà ríngì àsìkò náà ìgbàdí ni àsìkò náà òkà ìwọ́n wò pé tó ń kà ló ń ṣiṣẹ́ iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ lọ́lọ́mọ bá ń wò torí dé yìí. Fankọ́lá búrúbí iná sí èmi náírà. Ọ wá sọ pé ìròyìn kan fẹ́ ṣe ní padà lọ lé inú ìdẹ̀kùn ọlọ́run ló wà. Wọ́pọ̀ nílé ńlá ni àmúfásí òun sòrò. Ọlọ́run ní gbogbo àkúrí tí wọ́n tẹ sọ́nà tí wọ́n tẹ sọ́nà fún wọn ìkan ìṣe lára wọn bẹ̀. Wà á tábà òye ni wà á nà ńlá ni wà á nà òṣòro bá nílé ní àṣì. Kí ni tọ́pík tá a ṣe lálẹ́ yìí? Ṣé ẹ gbára lọ́lọ́run jẹ̀ hàn? Ọlọ́run má ṣe àìjó rọrùn fún aláàbí gbára lọ́lọ́run. Bákan náà nínú Sọ́fún Ìmọ̀ràn Quran orí kẹta àyà 122 pẹ̀lú ọgbà tí náà. Ìṣe ń lọ tó ìmọ̀ta ní lẹ́kùn tẹ̀kùṣàlá. Ọlọ́ ọgbọ̀. Wọ́n láwọ̀ yìí yóò máa wọ́n lè ìwọlé bá ọ̀gá ní omi lọ́wọ́. Tálọ́ ni wọ́n gbára níbẹ̀. Alàlàyé fàlẹ́yàtàwàká lèlè mọ́bìnrin. Tọ́lọ́ tún sọ fún Adé Muhammad. Níbi tó ti ń ròyìn ní Súrátù Ìmọ̀ránà, Àlùbánu orí kẹta àyà 159 to 160. Fàdínà rẹ̀ hàn láti ní ìlú náà lọ́ ilé ìbàlẹ̀ ọ̀hún. Ó ní àánú ẹ látọ̀dọ̀ ọ̀rọ̀ wọn ọba dípò ọ̀rọ̀ pẹ̀lú wọn, ó dá ká máa rọ̀ ó yá ó ní ká ló lé ní kò dá ká máa lé máwọn ọmọ ẹ̀yìn wá bá abájẹ́ ní bára lọ́lọ́kan. Lọ́gbà tó ọ̀rọ̀ mi ni a rí gẹ́. Ọ̀rẹ́ rẹ nìkan lẹ́yìn rẹ̀. Fáwọn ẹni ó rò. Máa ṣàwọn ìkúrò fún wa. Wọ́n ṣe ní ìrìn rẹ̀ ó ń. Máa tọrọ àforíjì báwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Wọ́n ṣe orí mi ó rò kí ni a ń rí. Wọ́n sì máa bá wọn jíròrò lórí ọ̀rọ̀ ara wọn. Máyíṣà ọgbà lọ́lọ́run. Ìrìn náà lọ ìbúlẹ̀ ló bá wà kiri. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tí máa ń gbára ló wọ̀ lóhùn. Ìdí ọlọ́run nífẹ̀ẹ́ wọn là ń wá. Ẹ kí ni ara ń tí èèyàn ṣe tọ́lọ́run fi nífẹ̀ẹ́ èèyàn kéèyàn ó gbára lé ọlọ́run. Ẹ ló ọ̀nàrẹ́bù ṣe wá bẹ́ẹ̀. Àìmọ́ wa ló dé ìjà kan ní lọ́lọ́lọ́ bá ọ̀lẹ́ pé ọ̀lẹ́. Àwọn tó wà ló play crash wọn ò lè pè èèyàn mọ́ o. Ẹni dúró sí bọ́sọ̀ sí airport wá pàdé ọmọ rẹ̀. Ẹni dúró sí airport wá pàdé aya rẹ̀. Ẹni dúró sí airport wá pàdé ọkọ rẹ̀. Ẹni dúró sí wá pàdé àwọn ọ̀gá rẹ̀. Òfo náà pàdé. Ìyá Yohana Zudu Ibàbọ̀sà ló ń bá sẹ́ni òòlà rú. Ìlà ẹ̀dí iná sẹ́ni òòlà mi dùn ní ìlà àwọn kan tí o bá rí lè ta wàyí náà àbí bẹ́ẹ̀ kọ́
láyé àbáṣà wọn ni kọjá wájú lé wọn. Kò sẹ́ni náà, Ọlọ́run ní ọ̀rọ̀ jẹ́ nǹkan kan, yé máa fọwọ́ rẹ báyà, yé máa tìrẹ́tì rẹ nìkan kan, ọ̀rọ̀ jẹ́ nǹkan kan, ó ń bọ̀ wá jẹ́ tù. Wọ́n gbé sí yàrá tí a ní gbọ́ ariwo. Wọ́n gbé jáde, àwọn ẹni tó kà kíni tí ń rí ẹfín ló máa gbé e ṣe rí. Wọ́n gbé e rí, wọ́n tún gbé e. Ìgbé ẹlẹ́ẹ̀kejì wọn ó bẹ̀ wọ́n ni. Àbẹ̀gbé gan lorúkọ rẹ̀. Olóòlù ẹ̀ lè dé sí ṣe ṣó tán. Ṣé on the world wọ́n lè dé ṣe ṣe àmì gbogbo ò lè dé ṣe ṣe àti Amẹ́ríkà àti Nàìjíríà. Wọ́n kọ́ sáré ayé wọn ò lè dé ṣe ṣe. Ẹni ẹ̀rẹ́ ní bá ti dàbẹ̀ ni ọ̀ lè dé ṣe ṣe ni. Ọlọ́run sọ, Ọlọ́run ní adá ẹ̀fọn o, kò ní adá irin o. Wà láwọn níbi ṣiṣẹ́ bá tún gba nǹkan lọ́wọ́ wa àdérí gbà. Àyíyẹ sí lòpọ̀ òun sọ bá àbùṣe iná láyé ẹsẹ̀ ńkẹ́ sọ. Ẹ máa ń bá mi orúkọ ọlọ́run náà. Àpá Libuwa ni Màtíwú. Ayé wọn sọ fún wa, bẹ́ẹ̀ nìkan bá ń lérí sí ẹ̀rọ kan ló fún bí àdúrà rẹ̀. Ọlá àpá ò lè dé ṣinṣin, ọ̀ ní rí ṣe, kò sì ní rí ṣe. Àṣẹ Ọlọ́run ní Kùránì ni, Ọlọ́run wọ́n wá dẹ́rù bẹ́ẹ́ awúbáyà rẹ̀ báyìí bá ara rẹ̀ lò lábàáyé bọ́rọ̀ ayé ní bẹ́ẹ̀ àwọn pàǹtí tún yẹ kó wá lọ́mà kí wọ́n kó dànù báyà rẹ̀. a ti wá àtẹnu ọgbára lé ọ̀lẹ́ ní ọ̀lẹ́ gbára lọ́lẹ̀ aláìní gbára láláìní a ní ẹgbára lọ́ba tó ní ọba tó lágbára ọba tó mọ gbogbo tó lágbára ló ní. Gbogbo àwọn alábára ànádà apá wọn ni wọn gbà gbé wọn ẹnìkan rántí wọn mọ. Bákan náà Ọlọ́run wá ń sọ ibi rẹ Muhammad nínú Súrátù Nìsá. Wẹ̀yàkùn lónà tọ́ a. Wẹ̀yàkùn lónà tọ́ a. Ọlọ́run máa wà wọn kan. A bá ń bẹ pẹ̀lú rẹ wọn máa sọ igi àgbà fún ọ. Sẹ̀mínà wàtà bàbá wa ẹ̀yin náà lọ́lọ́run bá wí o ẹ máa rán ọ̀tán ní àgbà fún yín ẹ̀yin náà lọ́lọ́run bá wí o èmi lọ́lọ́run bá wí o ó bá ráwọn èèyàn tó ní àwa pẹ̀lú ẹ̀ lọ ni mọ́mọ́ dá wọn lóhùn àkọ́kọ́ wọn tó wà pẹ̀lú ẹ̀ sí owó sáìsì wọn tí wọ́n tó wà pẹ̀lú ẹ̀ ìgbẹ́ olómi tó bá dà wọ́n láàmú gan ijó bá pè wọ́n ò ní dáhùn àpẹẹrẹ wọn wọn yàtọ̀ sí network bc pẹ̀lú ẹ̀ oníkálukú oníkálukú yóò wà mọ̀ṣukú àbọ̀ wọn dẹ̀sán wọn lọ bá gbé bùkátà ní ọ̀ ní rí tẹnìkan rò kí ló ń sọ yìí. Bàbá ìyá ọmọ mẹ́ta ọ̀n bẹ nínú pílíìnì ẹni kò lé bẹ́ẹ̀ nìkan là òkú ọmọ ẹgbẹ́ rárá ọ̀n bẹ nílẹ̀ a ní òsẹ́ni tí ń gba ní lẹ́yìn ọ̀lọ́ ó wá ní ọ̀yàkùlù náà tọ́ ó lè ń gbà wá pẹ̀lú rẹ hánà ń bẹ pẹ̀lú rẹ ọlọ́ni ògbára ni ó máa gbọ́ o. Fàyíṣà bára sòrò mi ní ìdíkà. Bàbá yíra padà kúrò lọ́dọ̀ rẹ. Fàyíṣà tàtọ́ ìbàtọ́ mi ní òun fẹ́ yíra lẹ́sí ìdákúrò. Ọ̀tán tí ó tán lọ́wọ́ àwọn kan ni wọ́n bá yí padà kúrò lẹ́yìn ní tí wọ́n ṣe sọ tán ọ̀tún ni tán sọ. Àwọn olóṣèlú wọn a máa ṣe é jù. Bàbá Abdul Hakeem ọmọ mi kan. Àpàgbé yẹ ká. Àwa obìnrin bẹ lẹ́yìn rẹ̀. Àwa obìnrin bẹ lẹ́yìn rẹ̀. Ọ̀nà ìbò máa ń gbìyà. Àpàgbé yẹ ká. Bàbá ńlá ọ̀rọ̀ máa bà. Ìmọ̀sọ́dí ọba aláwo bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ó tán yàtàwò yẹ ẹ̀rẹ́ gbó. Ọba aláwo bẹ̀rẹ̀ yìí rẹ̀ o. Ọ̀nà ìbò máa kó yà ọ̀nà. Àpapọ̀ yìí ẹ̀ kalẹ̀. Ọwọ́ náà náà pàgò. Àwọn ọlọ́run ń bẹ lẹ́yìn mi. Àwọn ọmọ rẹ̀.
ìrọ̀nà ń pa àgbọ̀ ẹni ní owó máa lè bẹ̀ ẹ̀ṣẹ̀ la ó bí gùn lẹ́yìn ọmọ òde ní ọ̀dọ́ jẹ káàkiri ìwọ kè ìwọ ṣe báwò. Ọlọ́run ni ọgbẹ́ kẹ́ra tó lọ́dọ̀ wọn ṣọ́ra fún wọn. Bàbá wa kẹ̀ ní ọ̀rẹ́ wa. Kẹ́ra fún wọn kó gbára lọ́rọ̀ gbogbo tí ń bẹnu ẹbí yín. Ẹ ṣe dáadáa sí wọn ní. Ẹ mọ̀ rí ti dáadáa lọ́wọ́ wọn. Dáadáa ni kí ẹ máa ṣe sí wọn ní ti tẹ̀lé àṣẹ ni tẹ́ gbára lé ètè wọn ò lè ṣe lé yín lórí. Wọ́n kà bára di ilé ìwà kí àjọ àná fi parí èèyàn mo fẹ́ kẹ́ gbogbo àjọ sọ. Wákàbá ìlà ìwà ìlà wákàbá ìlà ìwà ìlà. Ọlọ́run nìkan ló tó lólùgbàradé. Ẹni bá kan nínú election nínú politics ti federal government ẹni bá mọ yàrá àdúrà ló lè gba oil block. Tàbí kó mọ tùráyé ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ tí ó mọ ti kú. Láàrin kábíjú kálà ọlọ́run yí kò padà ẹni bá mọ yàrá àdúrà ọmọ kankan. Gbọ́ ọlọ́run ti ní óyá ẹ lọ rèé mọ́lẹ̀. Ẹni bá tún wá mọ Jonathan ni ó bá tún gbé po. Kí n tó ṣe tàná ni ó padà ṣòun náà yóò ṣe yóò ṣàwọn tó gbára yìí. Bọ́ gbára lé mi. Bá ń tẹnu gbára ní lálẹ́ òye ká gbára ní. Ọ̀rọ̀ rẹ̀ láwá sọ lálẹ́ yìí o àìwọ náà ọ̀rọ̀ o etí ọ̀rọ̀ láyé wa o. À ń fi Kùránì wọlé ni àkọ́ fẹ́ kàyé ibi tó ti pa wá láṣẹ ẹnu Kùránì ẹgbára ní ẹgbára ní. Olóńké tọ́tọ́ fún wa látàárọ̀ yìí. Olóńké olóòótọ́ bẹ́ẹ̀ ni a mọ̀ pọ́ǹkì àmọ́ gbára ní mi ọlọ́run. Ọ̀lẹ́ nìkan lẹ́yìn mi ọlọ́run. Tọ́ọ̀nì ṣe fíìmì ọlọ́run ọ̀tún wá gbára lé mi pẹ̀lú ìjọsìn náà ni o. Kò ṣe kó o ní ṣé kò mọ̀ kí mò ń sìnwó ni ọlọ́run kọjá bẹ́ẹ̀. O ò lè sìn tó bó ṣe tó. Bákan náà Súra tó ní sáré àyà 132. Wà ilé ìgbà fi sọ̀rọ̀ wá láti ọ̀nà ìfẹ́ náà lè wọ́tà bá àdé ìlà ìwà kí ìyá. Wọ́n kà bá dé láàrin ọ̀gbìnlá. Ọlọ́run ti tó ní ọba aláfẹ̀yìntì. Wọ́n kà bá dé láàrin ọ̀gbìnlá. Àbárí tọ́lọ́wọ̀ tó bí báyìí. Wẹ́ wọ́n náà mọ ogun tó gbé sínú yàrá ẹ̀. Ẹ ṣáàrí pé láàárọ̀ la environmental sanitation ní kẹ́kọ̀ọ́ ṣe. Ẹja wọn dàbí. Tó bá yìí bẹ̀lẹ̀ lọ́nà ilé rẹ̀ ti gbin ní tàwákùlù. Iṣẹ́ tí ó kọ́ sí ni kọ́ ọ lọ bá gbogbo ẹ̀ dànù. Àmọ́ o gbára lé àwọn igbá àwọn ọṣẹ. Ọṣẹ yẹn wọ́n ní kó tó fọwọ́ kàn. Ìkarin lọ́kọ̀ọ́ fi kàn. Ọjà padà báyìí. Wọ́n wà tálẹ̀ mẹ́ta. Wọ́n lo ọṣẹ bẹ́ẹ̀ mọ́ láyé. Kò ṣiṣẹ́ tó àwọn tẹ̀tìmọ̀sọ́ abẹ́gbọ̀. Mẹ̀kákò ọ̀ṣẹ́ náà ni Ọlọ́run sọ fún wa ní Súrọ́tù Máídà Alkùránì orí karùn-ún àyà kọkànlá. Ọlọ́run ni mo pè ní tẹ́ pé ọlọ́run ọba gbọ́. Ìní ọlọ́run ọba lé yín lórí. Ìṣẹ́ àmọ́kọ́rùn-ún ẹnu yẹ̀wúrú fún ilé ìkó ẹdí ẹ̀wù. Àìmọye àwọn èèyàn ni wọ́n náwó ọjà sí ẹ. Ẹ bá fi gbórúkọ ọlọ́run ọba tó bí. Ẹ̀yìn wọ́n náwó pé àbàtì èjé. Bàbá fọ ẹdí ẹ̀wù máa ń kún un. Ìbí ọlọ́run wọn káwọ́ wọn kò kúrò lọ́dọ̀ rẹ̀. Àmì tó kù ní pé kó o
sá agbára léyìn ọlọ́run ọba tẹ́lẹ̀ bá lọ wo ọlọ́run bá ń dára irú ara ti ń dá nígbèsè ayé tiẹ ti ń dá nígbèsè ayé tèmi a wá kira rẹ̀ alọ́rọ̀ rẹ̀ ò ṣe ní rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àti ham aya wa ló tù alẹ́ ní tá à ń sọ ẹ̀
لن يصيبنا إلا ما كتب الله لنا. You are not afraid to respond again. Cool. Cool. Down. Cool. Lan. Lan. Yusibana. Yusibana. Illa. Illa. Ma. Ma. Kataba. Kataba. Lahu. Lahu. Lana. Lana. Huwa. Huwa. Maulana. Maulana. Waala. Waala. Lai. Lai. Waliyatawa. Waliyatawa. Kali limumi nuna. Kali limumi nuna. Oyati ami. Ami. Oyati ami. Ami. Oyati ami. Ami. Oh, God, hello, unfani. Like you know,
faralé nko ba joge ba ba yen o sun sa ya gbagbe eni o ni agbara le alezi la ta usu sinu wa la na
fi farabalẹ̀ káyátà lè kúrì sí o ayọ̀ ní ká máa sí a ò gbọdọ̀ wọnú ẹ̀ bàbá fẹ́ ṣe tàwa kó lùdílé lé ní o gbogbo nǹkan ló pín sínú aya ayátà lè kúrì sí ẹ má fi ṣeré nínú àdúrà ẹ má fi ṣeré nínú àdúrà. الله لا إله إلا هو الحي القيوم اللهم بارك ولا الله لا إله إلا هو الله تيو صبا بيتي أمني أنيشو tí ó so níṣọ́ bí tiẹ̀ òun ló níkẹ́ tí ó so níkẹ́ bí tiẹ̀ òun lẹni ń tani lọ́rẹ̀ tí ó sọ lọ́rẹ̀ bí tiẹ̀ àdẹ́síláìlá òun lọ bá tẹ̀mí ọ̀pọ̀ olùdáwà kò sẹ́nìkan tó lè dáwà ní gbogbo wa kò sẹ́ni tó lè bá ọlọ́run jẹ́ orúkọ ẹ̀ olùdáwà ìwọ́kẹ̀ ṣáadáwà náà rè òun la jókòó yìí sórí ilẹ̀ ṣáadáwà ni ó yẹ kẹni dáwà ò ní fara kan ilẹ̀ yóò kàn dáwà ní abẹ́ẹ̀ gbọ́ ṣe ifẹ́ nìkan ò lè bá jẹ́ orúkọ rẹ̀ bọ́ọ̀rì ilẹ̀ lọ tẹ̀ gbọ́wà nù ìyá rẹ̀ ọ̀fara kí nù ìyá rẹ̀ ọ̀ọ́dẹ dáwà ìbámu kí ọwọ́ náà gbé ẹ sí ọ̀ọ́dẹ dáwà ìbá ọ̀lọ́ bẹ́ẹ̀rì ilẹ̀ the living, the self-subsistent. La ta huzu sinatun wa la lehun. Tani mo fẹ́ fi ṣọ́ ayé mi ná. Ṣé mi ń sùn mi? Ṣé mi ń sùn ní oṣù mi? Ṣé mi ti ń tò gbé ní oṣù mi? Ṣé mo tún mọ pípé ọlọ́run má sùn kó má tó gbé? Òun ló tó ṣọ́ yàn àbọ̀ nǹkan ló tó ṣọ́ yàn. Lọ́rọ̀ máa bí sọ́mọ́ wá àti ọmọ bí lọ́rọ̀. Ìlú máa ń wá gbogbo tó ń wá lórí láyé lórí ilẹ̀ náà lọ́wọ́. Alé tiẹ̀ ní gbogbo tí ń bẹ ń sánmà àti gbogbo tí ń bẹ ńlẹ̀ gbogbo tó ń wá òun ní máa ń fi tọ́wọ́ tó yàn lọ́wọ́. Màá sálẹ̀ bí yẹ ti bá òun ìgbà òwúrò nílò àbí sí. Dálẹ́ ni tó tọ́ ìṣe pẹ̀ wájú ọlọ́run tó lọ́ nínú àwọn nǹkan tí ń tíní dẹ́ pè ní ìmọ̀. Wọ̀sẹ̀ ọkùnrin sí yóò sábà wà bí wọ́n máa ń lọ́dún. Àbẹ́ọ́lá ọlọ́run ọba ó tóbi ó lọ kiri ká gbogbo sánmà àtìlẹ̀. Wà á rẹ̀ ẹ̀rọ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 
ìwé lẹ́bà ń dá sí ìgbà tí mo dá ìjọ òkú sọ fún ipé sánmà sílẹ̀ ìlú iṣẹ́ ọmọ ìjọ òkú sọ fún ipò kámẹ́lága ẹ bá ń pariwo orúkọ lọ́wọ́ ọba àwọn ará sánmà sílẹ̀ bá lóògùn sí lọ́wọ́ àwọn olóògùn mọ́ máa jà ń pàdé ààbò ìlú ọlọ́run tí ò lẹ́gbẹ́ ìṣe ìjọba ti fi padà lọ. Ẹ̀jẹ̀ àdàkẹ́ mẹ́ ẹ má gbàgbé ibi tá a dúró sí ni kó ńlá yìí ò sí ìgbà náà ìlà máa dábàbà lóru lẹ́nà. Ẹ ti kọ́ lẹ̀ bẹ́yẹn kò sí nǹkan náà bẹ́rù bá ti bẹ̀ lọ ṣé a máa sọ gbólóhùn yẹn kó ńlá yìí ò sí ìgbà náà ìlà máa dábàbà lóru lẹ́nà. Kò sí nǹkan kan tẹ́nìkan lè ṣe bẹ́nìkan kò sí nǹkan kan tẹ́ ẹ lè dá lára lẹ́yìn ọlọ́wọ́ bá a ní. Kò ságbára kan tẹ́ ẹ lè sà tí o ṣe orí yín ní ò padà sí lẹ́yìn ọlọ́wọ́ bá a ní. Tẹ́ ẹ bá gbọ́ kórí fọ́ àwa ọlọ́run kọ́ lẹ̀ fún mú fi àdánwò orí fífọ́ yóò fi dán wa wò ni. Kì í ṣe ti ẹnu ti yẹ ò tó bẹ́ẹ̀ kó lánìí o sí. Ìfọ̀rẹ́ àlá ní láàmù àti nónú lódò
lan yusibana odin kawa ni je be ba bi sabi jama lan lan wa ti nunu aburu odin kawa lo lohun so ogun ti o ta le ma da ori o ta ni o da si buru na ni ba lo lohun ko wa o tu to lohun o pa ta la won awa won a ri won o wa wa awon tan na wa leyin e tele kan wa peyin da wa o gbe won ti doju ti won this was to tauba aya wa 29 ayu tawalla fa qul hasbi allah wa la ilaha illa huwa ani tawakkaltu wa
Àti bí mo ti ń ran ilé tí ọ̀rọ̀ Ọlọ́run kò tẹ yín lọ́rùn. Fọ́lá láì tọ́ka tù. Kò burú Ọlọ́run lè ní gbára lé. Fàájì Sọmọ kíkúrú ilẹ̀ ìyàwó aláàtò sírú. Gbogbo ayé gbogbo wọn dẹ̀yìn lẹ́yìn inú wa, àná bí inú. Àmọ́ látara kò tẹ́. Òun ló padà borí. Gbogbo ògbà tó bá ti gbára lọ́wọ́ wọn bá iye èrò tó wà nínú ẹ̀kọ́ ẹni ọlọ́pàá wà pẹ̀lú ní majority. Mo tán ní à èmi nìkan dẹnu mo ṣe dáadáa ń bẹ̀ à irọ́ o ìwọ nìkan kọ́. Ìwọ nìkan yẹn ojú gbogbo wọn lọ níwájú Ọlọ́run. Àìsàn bóyá àá mẹ́ta èrò tí ń ṣe lọ́hùn pọ̀ káwọn náà jọ ìwọ̀n Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run bá wà pẹ̀lú òun ni majority. Mo wá kẹ́ wá wá fẹ́ kẹ́ ẹ mọ kinní kan kí ni wọ́n pè ní ìnira ta ló ń fi kàn yàn. Tó bá fi kàn yàn ǹjẹ́ nìkan lè yọ kúrò. Ẹ lọ ka súrátù Yunus àbá sáré mi gbọ́. Wà ní ẹnusọ̀sì kan lọ òbí dúró yín. Súrátù Yunus àyà 107. Wà ní ẹnusọ̀sì kan ẹbí bèbè gan. Wà ní ẹnusọ̀sì kan lọ òbí dúró yín. Bọ́lá àtàjú bọ́lá ró ìlọ. Try. Wọ́n fi lọ lóyìnbó. He died after a brief illness in a London hospital. Lọ níta ní jẹ́lé. Wọ́n ní Yẹ́mùsọ̀ sí kan lọ́rùn ìdúró. Ọlọ́run ní kí n bá fọwọ́ ìnira kan ẹ̀yà. Bàdá ká sí bàdá òòrè lọ́rùn. Kò fẹ́ tó lè rẹ́ni náà wò sàn. Lẹ́yìn ẹ̀yìn ọdún. Wà ní ìrì ní sábì ọkọ̀ èrè ń. Ọlọ́run ní ti bá ti fẹ́ dáadáa fún ẹ. Bàdá ọ̀rọ̀ àjẹrí bọ̀ nílé. Kò fẹ́ tó lè dá ọlá Ọlọ́run tó fẹ́ lọ́dọ̀ rẹ dúró. Yùsí ìlú bì í pẹ̀lú ẹ̀ṣà àmú mi ní láàbì. Ọ̀rọ̀ àjẹ bá kọ́. Owó ló ń lọ rí. Ṣé o tán? Àbí o tán? Ibo ló kù sí? Ọwọ́ á bẹ̀rù èèyàn ọdún tí ń ṣe èèyàn ní bẹ́ẹ̀ díẹ̀. Yíyí tí ò jẹ́ kádùrà rẹ̀ gbà náà nù. Àti kó o gbégbà gbọ́ náà kọ́ lọ ju sí ibo ni kàná wà tó sì mí. Ọ̀rẹ́ ẹ̀jìn ọ̀ọ́rìn gan ni òtún kọ́ lọ ju sí kàná. Mo ò rọ́mọ bí ayé ni. Mo ò rí lẹ́gbẹ́ ayé ni. Mo ò rọ́kọ bẹ́ ayé ni. Mo ò ráyà bẹ́ ayé ni. Mo ò ríṣẹ́ ṣe ayé ni. Ìgbàgbọ́ ìdọ̀tí tí kì í jẹ́ ká àdúrà èèyàn gbà. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí ọ Ọlọ́run ni. Ṣé ní gbogbo nǹkan tán kò sẹ́ni náà láyé tó ní tán. Ẹnìkan kú láìpẹ́ yìí. Ó pọ́púlà ìsìn ní dárúkọ rẹ̀. Gbogbo sálárì tó bá gbà báyìí. Wọ́n kí ó sẹ́ndì ẹ̀dọ́ lé àwọn ọmọ òun kan. Tí wọ́n fi máa tọ́jú wọn. Ọkùnrin ni ó sì dàgbà ó sì lọ́la kò sì bímọ. Ẹ bá rí tí ń ṣe lórí ọmọ ọlọ́mọ. Ìyẹn èèyàn tó ráyé wá ni. Kí ni jẹ́ bá a bímọ kí ni jẹ́ bá a bí. Ẹni ráyé wá ni ó ti mọ̀ ẹ́ pé ah. Mo bímọ mo bímọ tí ń bá ní Ọlọ́run ní kí n fi ṣe kí ni. Ìṣàǹfààní fún iye ní eré Yorùbá táwọn náà wò délẹ̀. Kò sí nínú síra kankan Ọlọ́run ò kọ́ síbi kankan. Ọlọ́run ní òbára lóhùn. Ọlọ́run ní màá dán yín wò. Ta ló là dánwò lọ́dọ̀? Ó ti ẹ̀ dán yín wò gan wò ti ẹ̀ kọ́ bí ara sẹ́ni tí ń dán ẹ wò. Kó o fèsì ẹ̀ ọwọ́ lọ fèsì ẹni tó yẹ pé ọ̀tọ̀ làdánwò tó nǹkan bá. Ọmọ yẹn kọ̀ máa pa lẹ́kùn ni kò síṣẹ́ ìgbé tó wá sí. Ìjọ bá ti ro ló kàn báyìí ó sùn kàn ní. Ìjọ bá ti ro ló kàn báyìí ó sùn kàn ní. Ẹkún ọmọ náà ni ó pa. Ọlọ́run ní
sori ibu gbogbo to ba wa to ba ri ni ki la ta sawo alaa ba ta go o ye o godo runu le mi lori un te ba le te baba eyin le laye ni abo fi le fo mo ko fe wa emi mo mu e wa emi mo laye mo si ni gbogbo yin ni pa e pe o je bi ajo ta ni ni calendar si wa si mi o ri ko sise ki lo fa ni iko calendar e o yo sise o ye ki o ye ko tan lara wa calendar a ko yo ni o yo ti ko so oko ni o si n tolohun o le bi ko we fun wa n ba ri calendar ibi ti mo ti gbe niyan oro ya ti tu odun mejo calendar n ba ni ki ni date ni ẹ mọ date mọ mi ẹni bẹ́ẹ̀ mọ̀dé 7 of us June so ẹ ti ẹ mọ̀dé ti Islam 17 lawa ẹ 17 Rajab abi Ramadan dé tán ẹlọ́n bí o bá aláyé máa sọ fún wa pé báyìí wá 17 Rajab 1433 a wà ní 7th June 2012 ìwòye ọdún yìí ní ọdún tó kọjá a wà ní 7th June 2011 ọdún tó lọ lọ a wà ní 7th June 2010 ìdó tún lọ lọ nǹkan a wà ní 7th June 2009 màá wá ní ẹyọ 1000 kúrò nínú ẹ bí mo ṣe máa ń sọ nìyẹn ẹyọ 1000 years kúrò nínú ẹ mo ní àájá sí 7th June 2012 wọ́n lo kàlẹ́ndà yẹn rí o àbí mo kàn lórí 7th June 2012 má ní àwọn tálẹ́ mọ̀ nínú àwọn tó wá nígbà yẹn ṣé a máa ń dá wà tánìwọ́ mọ̀ tó wá sáyé nígbà yẹn àwọn tó lówó nù wọn ni kẹ́kọ̀ọ́ sọ ẹgbẹ̀rún ọdún kan sẹ́yìn ta ló wá tẹ̀mọ̀ lólówó ta ló wá tẹ̀mọ̀ tálíkà ta ló wá tẹ̀mọ̀ lẹ́ni bímọ ọmọ kan bídà ta ló wá tẹ̀mọ̀ lẹ́ni tí ò bímọ àìbímọ wọn dà ta ló wá tẹ̀mọ̀ láwọn tó joyè oyè fún ẹ̀dá ta ló wá láwọn tí ń tọ́ ọmọláńkì ń gbà náà ọmọláńkì náà dà ọlọ́run pa wọ́n rẹ́ ó pa gbogbo tán gbélé ayé ṣe rẹ́ ẹ bọ́ dáadáa àwa ò wá mọ̀ ó ti yàtọ̀ pé ó ní máa tó òbí mọ̀ wọ́n kàn wá parẹ́rẹ́ àní orí papọ̀ wa ọ̀dàrà rẹ láàbò lórí tí ò wúlò gbogbo lẹ́tà fún egeègé ni wọ́n kàn wá wú nǹkan òfin ní wo àbí tó báyẹ báwa náà ṣe ní alámọ̀kàn náà ò ní wo ilé alámọ̀ táwọn bàbá ní bàbá tán jẹ́ ìyàlè lórí àwa wò pé ẹsì kò bá àwọn òògùn níwẹ̀ ẹ̀ kìdè ẹ̀ ilé lélẹ́ ìṣá wọ́n yìí fi hàn lájú o bàbá bàbá bẹ́ẹ̀ ló ń gbìyàn ọmọ ọmọ ẹ̀ ń bọ̀ wá sọ bẹ́ẹ̀ torí pé wọ́n wáyà sí kó tí wọ́n wà nílò àwọn ọ̀dẹ́ ní blọọkù má ní àwọn jáde sọ́fà gan-an ṣé wọ́n láti lo blọọkù ayé ìmájì but àwọn yẹn la rántí ààyè parí iṣẹ́ kàlẹ́ndà kí ni nẹ́síà ìwòye nẹ́síà 7th June 2013 ọdún tó máa tẹ̀lé 7th June 2014 ìdí tó máa tẹ̀lé 7th June 2015 ẹ jẹ́ ká náà fi 1000 years kún àwa ìbọ̀ sí 7th June 2012 ìbò ló máa wà aláwọ̀ agbára kan ní ansa o ẹ aláwọ̀ aláwọ̀.
ya lo si di hadis anabwa muhammad o ke ka to hadis anab muhammad ya shalaye tawakkul iba ali olohun oba ninu suratul furqan aya 58 quran 25 verse 58 وتوكل على الحي الذي لا يموت ولم يبقى لي نتي شمي تي اوني وسبي بامبي كي سي ما شافو مفولون كمان يولون وكفى به بذنوب عبادي خبيرا تريكو سي انتو بابو مولون بابو كوي شتا شفتا لولون ما وتوكل على العزيز الرحيم وقران سوره الشعراء قران 26 ايه 217 وتوكل على العزيز الرحيم ابرا لي الله ابا ابا لا ترى اونيك في سوره مائده قران chapter 5 ايه 23 وعلى الله فتوكلوا ان كنتم مؤمنين الله لك الله لك ابرا لي تبني بنو تجي تقولوا ما بقى اعلموا ان التوكل ولكلمه يمكن تنجك بها الله باي منزل من منازل الدين اي كلوا من اعوى يسين ومقام من مقامات المؤمنين اكنا ابو كلوا من ابو اواتي واني محمداجو بل هو من معالي درجات المقربين ومنا من ثمان بين الله يتوقع من اعوى تسمى الله وهو من اعظم الاسباب التي يحصل بها المطلوب اوني كان تو تو بي جو نينو تو ني سي تي اورو ري او في دي تيو با دي واجو اولون تو في دي تولون با نغبا دورا ري تواكل ني كان تو تو بي جو تو غودا سي ويان جابرو بي هل مفروضا تواكل اي تو با وا سي يو تو ما ليجينا سي ايغوغو تو كون ري كو ايبي او كون ري كو اولون مو ليجينا سي انو او كون ري كو olohun le jina si e o si okan re ko olohun le olohun ma se bi o pe jina si wa amen olohun le jina si yo je re to gara de olohun oba wa huwa nizamul iman nizamul iman ona le to igbagbo wa qarinu tawhid ona ni alabari fun imo olohun lokan soso wa huwa sababu li muaddi ila nafi faqri ona le tin ma pepe lo bi fopin si oro oji o si be si riyan olohun ni fe re fun oro to ba gba olohun oba yo si ari si fun e lojo ti oro kan wa ma ye de ki lora so o awon obirin biscuit ni won je won bo wa ma ye de ki lora o ya fun ka tin bo wa ma ye de ki lora o ri re re o won lu n bo yi o olohun lowo re lu wa o o ba le beru ni olohun ni asale to para mi ye je allahu makrajan olohun ni ma fun e lona abayo ba bi sabi amen eni fun abayo ni ko sabi o amen o bere o bere wa man yattaqillah to ba pa ya olohun to ja won nu sina wa man yattaqillah pa ya olohun ko ki o ni ni ko se lo mo wa man yattaqillah wo ọlọ́run wo mọ lé òkúkú ẹ̀tọ́ ọlọ́run wo mọ lẹ́tọ̀ wọ́n mọ ayé tẹ̀kí lọ́wọ́ ọlọ́run ẹnikẹ́ni tó bá ti lè mú ìwọ̀ mi fún mi tó bẹ̀rù mi yé bí á ń lọ oòrùn mọ̀gàdá lọ́ni I will grant you a breakthrough yé bí á ń lọ oòrùn mọ̀gàdá ó yẹ kí n fi wá jalẹ́ ìní receive your breakthrough ẹ bá ti tọ́kí gbọ́ receive your breakthrough ọlọ́run ni máa fún ẹ lọ́nà àbáyọ ètò olódi yóò ṣí ètò olóòlè yóò rọ̀ ẹ̀hún tó ń wá kiri wọ́n fi máa wá bẹ̀ ọ́ ẹ̀jẹ̀ ńlá ó rọ̀ máa dá àbẹ̀sọ̀ tó ń wọ́n ṣe ìtawà kú ọlọ́run ni wá òun ṣàkóso ọ̀yìn jáwọ́ ibi tó wọ́n tó kù sí ẹ̀ka kò kéré wọ́n ju èmi ọlọ a ní òbẹ̀rù mi yányá yẹ̀jẹ̀ ọlọ́run ọgbàrànjá ọlọ́run fún ẹ lọ́nà àbáyọ wọ̀yàrù sókú mi ní àìsùn láyà àdásí. ìwádìí ṣe yẹn nìkan máa wá ṣe àìsíkí fún ẹ lọ́nà tó gbàrú kan
ẹnikẹ́ni nínú yín tó bá gbé ara lé ní ọlọ́run. Ọlọ́run ni màá tó bá gbogbo ọlọ́run rí. Ọlọ́run ni màá tó. Iná yóò bá ní ipò àbúrí ìbáyí jẹ́ àlọ́ ìrúbí ní ìbáyí rá. Àwọn tá a kà á mú ọ̀dà máa ó mú ọ̀dà. Ojú olóró yẹn, ó yẹ bí para. Àgbà ìdí ni wọ́n fi pàtì. Ọba aláàánú tó sẹ́nìkan àfòmọ́ ọlọ́run. Má ṣàì fún wa lọ́nà àbáyọ. Láti pinnu láti bèrú ẹ̀yìn ọlọ́run má ṣàì fún wa lọ́nà àbáyọ. Má ṣàì fún wa ní àríṣìkì lọ́nà táàrò kan. Agbára ní ẹ báyọ̀ ọlọ́run má ṣàì tó wa. Má lè wa lọ báwọn tá a pọ́n jù lọ. Má ṣe wá lẹ́ni tá yóò máa bèrè kébo lọ́wọ́ ọba rẹ̀ wá. Ẹ bá mi ṣe ábílẹ̀ rẹ̀ lọ. Bàbá rẹ̀ ìyẹ́ ti ẹ̀yà láì mọ̀ kan. Máa
kíkọ́ èmi mo dákọ́ sí ilé ọ̀dàtọ́ ọkàn parọ́ sanra rẹ tó ń bẹ lẹ́nu rẹ ọ̀dàtọ́ kọ́ ọ̀dàtọ́ òde nílé ayé bí tó bá gbé lẹ́nu èèyàn fẹ́rẹ́ òye òkọ́ ẹ̀. Èmi ni yóò rọ omi kalẹ̀ èmi ni ó ní kó mi ó ṣègbéyàwó pẹ̀lú yẹ̀pẹ̀ èmi ló látẹ́jú èmi ni mo lò wọ̀n èmi mo ní gbogbo tí ó sọ ló ń jẹ àṣẹ ẹ̀mí ni wọ́n fi wá di ọ̀gẹ̀dẹ̀ táwọn ọmọ ó yàtọ̀ títọ́wọ́ ọmọ ó yàtọ̀ àṣẹ ẹ̀mí ni wọ́n fi ń di pákí táwọn ọmọ ó yàtọ̀ títọ́wọ́ ọmọ ó yàtọ̀ tí kókó ní bá ọ̀gẹ̀dẹ̀ àbí ọ̀nà kan bá ọ̀gbọ́n ọmọ àwọn ọmọ ìwé wo lè wá fẹ́ ìlànà fẹ́ sí ni abẹ́kọ ẹ̀fọ́ ṣọkọ abẹ́kọ orí fáwọn ilé tí wọ́n lè ṣe tí ẹni kọ́ mo ṣe wù ẹ mọ̀ ń parẹ́ ìmí mo ní mo ṣe gbogbo tẹ́ mọ̀ jẹ ìdí náà pé bá fẹ́ fi sẹ́nu mo tún wá ṣe mechanism síbi ẹnu yín ìmúni ọkọ̀ tí ó bá bẹnu mu nígbà ìmú bá approve ẹ yóò débi ẹnu rẹ yóò wá jẹ́ kí àwọn tọ̀wọ̀ tí ó bá lọ báwọn bá tọ̀wọ̀ yóò fún ní admission yóò wọlé tó bá ti wọlé iṣẹ́ yìí kó má bàa pa ẹni lórí pé kó bá dé ìpínlẹ̀ kókòlá ẹ ọ̀lẹ́ra yìí bí iṣẹ́ yìí àwọn ajẹ́ kó máa gé yóò máa dùn mọ́ ẹ ọ̀rùpọ̀ sí ń jẹ́ ọ̀yìn jẹ́ alárakà ọ̀pọ̀ ń break ẹ ní you are just breaking it ọ̀ sì ti ń gbádùn ó dẹ̀ fi process of breaking it ó sọ ọ́ di gbádùn ó wá mú itọ́ bí ò bá sí tọ́bẹ̀ ò ní lè break rẹ̀ ṣé ẹ wà rán mi abẹ́ ẹ ti lọ ó ti wá ṣe gbogbo ti parí òun ni aba alárèsì kí kò ṣẹ́ṣẹ́ kankan kò fún yín láti ṣe ju kẹ́ ẹ pin sọ́dọ̀ ara yín lọ òun lè ṣe ní ìtọ́npè níjọba mo wá ṣe ilẹ̀ yín nílé ọlọ́ra àwọn ìlú kan tọrọ ilẹ̀ yín wọn ò ní àwọn ọdún kan ègìdá òkúta àpáta tó ẹ bí àpáta ṣe ń jẹ ni wọn máa jẹ sáúdí wọn ò lè gbin ẹfọ wọn ò lè gbin tẹtẹ wọn ò lè gbin bábúdá wọn ò lè gbin ẹgúsì kò mọ̀ pé ó yẹ kó mo sọ fún igbá ń gbà wọn gbé gbá wá pé tó igbá o ẹgúsì ní ń di igbá o àbí bẹ́ẹ̀ kọ́ ẹ dáhùn a kì í gbé ẹmu yẹn ẹgúsì ni ẹyí gbá lẹ́ẹ̀fì fọkànmu arìndín gbogbo yín ẹ sọ fún wọn bẹ́ẹ̀ ẹ sọ fún arìndín gbogbo yín wọ́n pọ̀ igbá lẹ́ẹ̀fì fọmu táwọn bẹ́ẹ̀ pé bá náà fi fọmu ààrẹ ẹ̀rù tí wọ́n ń dábà yín nù èsì tó lè lu kọ́ọ̀pù èsì tó lè lu páànù á lè nu ìgbàniọ̀ sínú ìgbàniọ̀ ẹgúsì sì ló ti gbá àbí àtẹ̀sí ní ọmọ rẹ̀ ọlọ́run ẹ̀sọ́ bọ́lọ̀ má má ṣe nílé ṣe o ọlọ́run má jẹ́ ìṣiṣẹ́ o abẹ́rẹ́ ẹ̀gúsì ẹ sáàmọ́ náà bẹ́ẹ̀ gúsì ṣe o síwájú wàhálà èkó pupa náà kò sínú tó fi ṣe bọ́ yìí àmọ́ ìṣẹ́ ni àbí kí lè gbogbo bá wà fún náà bá tún mú ẹyin adìyẹ sí ẹyin ẹyin ahó ìdí pé tá a bá fọ bàbá kìsà rí búrẹ́dì ó ṣáà mọ iyì rẹ̀ mo ti bá yí ẹ kọjá o mo ti ń pàṣẹ ní gbogbo rẹ o gbé èèyàn ọ̀yà wèrè ni ó bá fi owó ẹyọ ọbẹ̀ bẹ́ẹ̀ kókó sínú ọbẹ̀ ẹyọ ọ̀dàlù bẹ́ẹ̀ ni ìyá wèrè bá débẹ̀ tó bá jẹ́ yóò bá lára mu ẹ ti jẹ́ ìyá bọ̀ nínú gbogbo tọ́lọ̀ wá ṣe fún wa lóúnjẹ tó ṣe fún wa lóúnjẹ ó ní yóò máa jẹ ìgbádùn fẹ̀yìn àtàwọn ẹranko yín ẹ bá má rí òògùn fìjẹ láyé kí lẹ bẹ fún jẹ ẹyin lẹ dá èmi tí mo dá náà ní bọdàgbà ó sún mi ọ̀rọ̀ ẹyọ kan wà ní mo yìí sọ kó o kàn má ṣe ìbéjì pé tí ń jẹ́ àrísìkí ọ̀dọ́ ta ló ti wá ta ló yẹ ká bára lé lọ́kàn ẹlẹ́ẹ̀kejì inú mẹ́fà. Wọ̀rọ̀ àìsùn lè kúlè lọ́dún lè sọ ní ìkan. Ó ní mo tún rí pé gbogbo èèyàn pátá ló ní ọ̀rẹ́ ó kéré jù ọ̀rẹ́ kan. Yóò ṣe ilé ìṣèrànwọ́. Tí máa ń tú àṣírí rẹ̀ fún. Wàyẹ̀ṣùkú ilé yìí. Tí ara bá ti ní òun náà ni ó kọ̀ǹpléènì fún.
ọ̀rẹ́ náà ń pẹ mi náà. Fasọ̀dákọ̀tùlù Xeyìrì. Ó ní èmi ya mú ìṣe dáadáa lọ́rẹ̀. Mo ya mú ìṣe dáadáa, mo mú lọ́rẹ̀. Lẹ́kú ní mẹ́rin ìfilẹ̀ ìṣá. Kó lè máa bẹ pẹ̀lú mi nígbà tí n bá ń ṣe ìṣirò níwájú Ọlọ́run torí ọ̀rẹ́ tayé ò lè débẹ̀. Mi ìmọ̀ bẹ́ẹ̀ wá bí. Ó ní gbogbo èèyàn ló lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ yìí a máa fi kọ̀kọ́ wà hàn. Ọ̀rẹ́ yìí baraba ni wá a máa sọ pé ara ni mí o. Ó ní gbà mo rí bẹ́ẹ̀, mo á fẹ́ ṣe tàwa kù. Mo ya bóṣẹ́ rí, mo mú un lọ́rẹ̀ẹ́. Ìkírun fọ́lọ́hun dáadáa, mo mú un lọ́rẹ̀ẹ́. Ìgbàwẹ̀ fọ́lọ́hun dáadáa, mo mú un lọ́rẹ̀ẹ́. Ìṣe ìkọ̀kọ̀ mi ní dáadáa bí gbangba mi, mo mú un lọ́rẹ̀ẹ́. Kí ló fa ọ̀rẹ́ ẹta yìí ò ní bá mi wọ sàárè? Àmọ́ ọ̀rẹ́ iṣẹ́ rí Amadu Sàlẹ̀, ìyẹn a máa bá mi wọ sàárè. Kí ni yóò tún ṣe? Kí ni ìyàdí akúnà máa yí ìṣá? Yóò máa bẹ pẹ̀lú mi níbi ìṣirò. Yóò tún bá mi gunri afárá àsìrá. Ẹ bá gbórúkọ Ọlọ́run. Ẹ má gbàgbé tàwa kùlù ni o. Ìgbára lọ́lọ́run ọba, ìmọ̀ Ọlọ́run lọ́rẹ̀ẹ́, ìmúṣẹ́ rí lọ́rẹ̀ẹ́, ìjẹ́ kéèyàn lálàsí ọ̀rẹ́ pé mi ò lọ́rẹ̀ẹ́. Kí ni jọ rẹ̀? Ọ̀rẹ́ gangan ni ohun tó tẹra mọ́tọ̀ ń ṣe. Láti bá ṣe ní ìrún ó ṣe fún ẹ nínú sàárè. Láti bá ṣe ní Kùránì ó ṣe nínú sàárè. Bí òun bá ti ń sọ bóun ṣe gba gbogbo àsìkò rẹ, ní Kùránì náà sọ bóun ti gba gbogbo àsìkò rẹ. Àsìkò tó ń kí wọn bí mọ́gírígbò bá ti ń kúrò ń bẹ ìṣá yìí ó mọ̀ dé. Bọ́ọ̀ tí ń dúró tì wọ́n náà ni wọ́n mọ̀ dúró tì ẹ̀. Ọlọ́run kò ṣe ti wà bẹ́ẹ̀. Ẹni bá lọ́lọ́run ọba. Kì í lálàṣe pé lágbájá mo dẹ̀ fẹ́ bá ṣọ̀rẹ́ kò bá mi ṣọ̀rẹ́. Torí téèyàn ń bá ṣọ̀rẹ́ òun níṣẹ́ rí. Kí là ń bá ṣọ̀rẹ́ o? Ẹlẹ́ẹ̀kẹta. Wàhálà àìtùkú láhàjì láhù àdúgbòn. Mo tún rí pé gbogbo èèyàn kankan ló ní ọ̀tá. Fọmọ́nì kìtà bá ní lè ìsàdì àdúgbò yìí. Yọ̀mọ́, àbíta ni ọ̀dọ́ta. Ó ní nígbà tí mo rí pé gbogbo èèyàn kankan ló ní ọ̀tá. Fọmọ́nì kìtà bá ní. Lè ìsàdì àdúgbò yìí. Ó ní mo bá rí bí gbogbo ẹni bá sọ̀rọ̀ mi lẹ́yìn kì í ṣọ̀tá mi. Wọ́n á ní àfàṣà nínú ìṣe iná lè ìsàbí àdúgbò yìí. Ẹni bá jí nǹkan lọ́dọ̀ mi kì í ṣọ̀tá mi. Bàlẹ̀ àdúgbò yìí. Àmọ́ talẹ̀ mọ̀ tó jọ́ta mi. Mọ́n ìṣàkóhùn tún fi tọ́ àti àwọn. Ẹnikẹ́ni tó ṣe pé nígbà tí n bá pinnu àti tẹ̀ láṣẹ Ọlọ́run. Àmọ̀rá ni ìbí máa ń ṣe yá ti lẹ̀. Òun wá pa mí láṣẹ kí n ṣe Ọlọ́run. Wàsáríkà ìbìlísù wà jùlọ dúró. Èmi ìkan ni ìbìlísù àtàwọn ọmọ ogun rẹ̀. Tọkàtọ́hún àdúgbọ̀n. Àbíkẹ́ ẹ̀ mú wọn lọ́ta. Wà á ra tuntun hàn. Kẹ́ ẹ sì bá wọn jagun, ẹ bá gbórúkọ Ọlọ́run tóbi o. Ẹ jẹ́ ìṣàlàyé rẹ̀ dáadáa. Ẹni bá ní tàwa kùlù. Ó lóun rí pé gbogbo èèyàn ló lọ́ta. Ó ní àwọn lọ́dọ̀ tèmi. Ẹ ti sọ̀rọ̀ mi lẹ́yìn iṣẹ́ ọ̀tá mi rárára. Àwọn àgbà Ọlọ́run ló lẹ́jọ́ ní ilé mu lọ́ta láyé. Ẹni tí jí nǹkan lọ́wọ́ mi wà láyé kì í ṣọ tá a mi. Ó ní àmọ́ ta lọ tá a mi tún sọ. Bàbá àdúgbò yìí, wọ́n ní ìṣàkóhùn fi tọ́ àti. Ẹnikẹ́ni tó ṣe pé nígbà tí wọ́n bá fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run. Àmọ́ra ni ìdí máa ń ṣe yá ti lọ wá. Òun pẹ́ láṣẹ ẹ̀bọ́ ti máa ṣe Ọlọ́run. Wàsáríkà ìbìlísù. Ìṣùlódé wọn. Ṣé ẹ wà á mí? Ẹ jẹ́ tí o. Èmi mi ò mọ̀ tá o. A ní ẹ bá rí. Ṣoṣo da kí lọ́ máa lọ sọ̀rọ̀ yín lẹ́sìn mọ́ ló dàbí bàtí yan jẹ ẹrọ èèyàn ni. Oyún oníṣẹ́ ọ̀tá ọ̀ríjínà ọ̀tá ẹ̀ jọ́ tó bá fẹ́ ṣe tọ́lọ́hún tí ò bá jẹ́ orí ṣe àwọn yẹn lọ́ta. Tó bá lẹ́gbàá lọ́lọ́wọ́ ọba ọ̀tún ọ̀rẹ́ nínú ọ̀. Àìwojú pé tí n bá fẹ̀rẹ̀ báyìí ǹjẹ́ lágbájú ò bá mi rìn. Ó ń pẹ́ kó tó má bẹ̀ẹ́ rìn mọ́. Ọlọ́run gangan níbẹ̀ pẹ̀lú rẹ̀ gbogbo àwọn tó ọ̀pẹ̀ lọ́rẹ́ rẹ̀ ní yín mú lẹ́yìn. Ìdẹ́lò ní sọ pa rẹ̀ ò dáa. Ṣùgbọ́n má bá wọn ṣọ̀tá. Ẹnìkan la ní o máa ṣọ́ àṣetánì lórúkọ rẹ̀. Níbẹ̀ lára ọmọ èèyàn ń bẹ lára àlejò náà. Gbogbo tó bá fẹ́ ṣe tọ́ lọ́hùn bá wo ìmọ̀ràn tí ń fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin. Wọ̀rọ̀ àìtún náà sá kò láhùn tọ́ líbùn.
mo tun wa le ke gugu eyan papa lo le ni tin wa won o le o ki sa keko lo wa be o gugu eyan lo le ni tin to la pa nkan kan lodo omo gugu eyan lo le ni tin wa won fun nkan kan wa huwa malakul maut malaika ku duruko eni na abi ero abo badi ojo re bo bo injo re atamata se ọ̀dẹ́sá ńgbà rú ṣé ìdìrísà ni wọ́n gbé lọ sí sọ́mọ̀ kẹrin ńgbà rú àwọn tó sí náà bí ìdìrísà tí yẹ tún lọ́rẹ̀ náà màláíkà tí màláíkà ọ̀rẹ́ rẹ̀ tó ní ó sì fẹ́ sá fún kú náà mọ̀ gbé mi lọ sọ́mọ̀ ìgbọ́n dé sọ́mọ̀ wọ́n pàdé àṣàrà ìlú ń wá ń sálámọ̀ sí tani ń bẹ pẹ̀lú ẹ̀ idris asarẹ́lú ní àdáwà àwa máa rí ìdíṣẹ́ ọlọ́run ń bọ̀ ọlọ́run ní òun ó gba ẹ̀mí ọmọ èèyàn sí sánmọ̀ kẹrin òun wọ́n ní ọmọ èèyàn tá a dá sílẹ̀ ńlẹ̀ báwo ni ó ti dé sánmọ̀ kẹrin ìjọ lè sàmásàrẹ́lú lọ́mẹ ayú tí bàbá tí mo sọ fún yín yẹn kọ́ ìtàn àfáàwá ni ọ̀ ẹ̀ mọ́fin rẹ̀ ni ọ̀ ọ̀rọ̀ àfáàwá ẹ̀yìn fi rẹ̀ ni ọ̀ ó lè kó lè fọ́nì dí àmọ́ òdòdó ni àbí ìtòrá àfáàwá ló sọ̀rọ̀ báwọn àfáàwá yìí sọ̀rọ̀ àfáàwá ni arákùnrin kan ó ń jẹun lọ́wọ́ làṣàlàyé bá wọlé làṣàlàyé ni ìwọ ni kú kàn èmi báwo ó làṣàlàyé bá ṣí fáìlì ló fi hàn orúkọ rẹ̀ lókò bá mi tí mò ń jẹun yóò kókó jẹun ẹtì gbé ìfọ̀n yẹn fọ́n ni ṣẹ́gbẹ́ dábà sàlàyé ti fẹ́ kanlẹ̀ fún lé yín àdúgbò agége ọ̀dọ̀ rẹ̀ àmọ́ kí la fẹ́ lóun bẹ́ẹ̀ ìgbà owó ẹni wọn lá sàlàyé ló bá jẹun ṣé wọn kí mọ̀lẹ́kà kì í jẹun bẹ́ẹ̀ ní ìtàn àbá wa àsàlàyé ló jẹun ó wá tún jẹun mọ̀lẹ́kà kì í tọ̀ àsàlàyé ló fẹ́ tọ̀ ìtọ́ yóò ti mutí àtàlẹ́ àlùwá ní kó wọn lọ tọ̀ ó bá gbé fáìlì ilẹ̀ ṣẹ́tìrì àbáwá ló sọ ìtàn gidi ni ọ bá àtàlẹ́ àlù ṣe lọ́tọ̀ tó gbé fáìlì ilẹ̀ tárákùnrin ẹ̀rí kó lọ báyìí arákùnrin ẹ̀ bá gbé fáìlì ló bá parúkọ ara ẹ̀ rẹ̀ ló bá parúkọ ara ẹ̀ sí ìsàlẹ̀ pátápátá bàtà sàrà ẹlú tọ̀ tó dé wọn lárákùnrin yìí ẹni kò tọ́jú mi lórí tọ́jú mi rí máa wá san ẹlẹ́sàn tí mi ò san ẹnìkan rí wò ní pa ẹ́ ìsàlẹ̀sàlẹ̀ ni máa ti lọ bẹ̀rẹ̀ lẹ́yìn ní pa ẹ́ rárá ogún mi ló ń jẹ ọdún fún mi ló ń mi ìrọ̀ o ìsàlẹ̀ ìsàlẹ̀ ni wọ́n ń pa mí láti ẹ̀sìn gẹ́gẹ́ bí ẹ̀sán fún ẹ̀. so ibi ó bá wù yín kí orúkọ yín sí bẹ̀. ó ní wàrà àìtù náà sàkó láhùn láhùn tọ́wọ́ ní ṣé wù kílẹ̀ wí. wàá wọ́n mọ́lá kó lè mọ́ òtí. àṣẹ ni ká wà tí ń wá mi kiri. mọ̀láìkà kú lorúkọ rẹ̀. Bàbá rẹ̀ bí tún láhùn náà sí. ó nígbà tí mo ti rí gbọ́n wà nìkiri mo ya fara mi lè mí gan wà ń wà abẹ́rẹ́gẹ́ èmi gan rẹ̀ láti pàdé rẹ̀ ẹni tó bá ní tàwa kù sí ibẹ̀ wò ikú ẹni bá gba lọ́wọ́ ibẹ̀ òfin ni ẹ dáhùn náà bá a ṣe wà yìí gbogbo ẹni pé mo tọrọ fún alátàrà ọ̀gbìn ọlọ́run lọ́rẹ̀ mi wa ànábì muhammad ó fẹ́ ká máa tọrọ àdúrà ìlọ́rẹ̀ mi àmọ́ ká máa fi kún pé wọ́n bá lọ́rẹ̀ mi wá já fèsì lọ́wọ́ má ṣe wálé tí ó máa fi ewu mọ̀ gbogbooro irú àwọn bàbá sàríà àbí bàbá sàríà lẹ́pẹ̀lẹ́pẹ̀ àbá yẹn lu wọn náà wo irun funfun sínú islam àwa náà tá a bá fi dàgbà tó ráwa ọmọ kínkínní làwa táwọn máa fi dàgbà ọlọ́run má jẹ́ ká fi wá sí pàtàkùn ìtàn orí ibu ni kíyàn ní in the year 1973
ba de ta ba ti ma ni ki ko to wa le ki ko to wa le o e ro no e bi wa da ki ko to wa le a ki ko to wa le e ro no e bi wa da ki ko to wa le e ki wa ta e lo e to wa pa bi ton ru fi e tori ni si mo ya fe so won fowo olube ti ma ku olo ma se ti wa le amen olo lore ni wa ana bi ni te ba toro en lora e mi ki le ri nbe olo se se ki wo to se daada ko tun ri daada se si olo se se fe ni ti se lati ronu pe wa da o ne se ti mu ki bi le ni wa to lo wo lore ni wa ama ki la fi lore mi se ni ka mo ju to ai pe wi ku rara Ọlọ́run la máa ń bẹ̀rù. Bàbá wa ẹ máa wọlé. Gbogbo èèyàn ló ní ṣéwù, àwọn ṣéwù ti wá náà wọlé. Ọlọ́run bá lọ́rẹ̀ mi yàn. Ó ní torí náà mùsùlùmí ti para rẹ̀ lẹ̀ fún kú nígbà ó ti mọ̀ pé ń wá wọn káàkiri. Naam. Ẹ̀sùn wele ẹni bí máa ń ṣẹlẹ̀ nígbà bí fẹ́ pé èèyàn kò kórira àwọn èèyàn láìsí pé wọ́n ṣe nǹkan fún ẹ. Wà á nífẹ̀ẹ́ àwọn kan, wọ́n kórira àwọn kan, ó yá kí ẹlẹ́ẹ̀ karùn-ún. Wọ́n lọ sọ́dún tún fi lọ́ọ́ kí. Ó ní mo wòye sọ́mọ èèyàn, mo wòye sáwọn ẹ̀dá ọlọ́run. Wà á bá kutu zá. Ẹ ra àwọn kan tán nífẹ̀ẹ́ nǹkan. Wà á bá kutu zá. Wọ́n kórira ẹbí, wọ́n nífẹ̀ẹ́ ẹbí. Fàlẹ́sì ya àbàtúrú láwùjọ tí ni. Wọ́n á rò pé ẹni tí mo nífẹ̀ẹ́ kò lè fún mi ní kankan kí lọ́ọ́ lè fún mi. Ọlọ́run kọ́ ló fún mi ní gbogbo nǹkan. Wàlẹ́sì ya àbàtúrú láwùjọ kùsùn mi ní iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táyé kórìíra ayé wọn gbà kankan lọ́wọ́ rẹ̀ wọn kórìíra wọn ni. Fàkúlì tùmí ni àyè náà ò tí ì tù. Mo wá ní ẹgbọ́ ìbò ni mo ti rí gbogbo ilé ìgbà. Fàyíṣà ọwọ́ gínàlá hásẹ́rì fàtọ́ra tù. Mo wá rí pé inú owó tó lé ní ẹ́ǹfì owó burúkú. Fàtọ́ra tù. Òun náà ni wọ́n ń pè ní kẹta. Inú kẹta ló ti wá ń bá gbé jùnà. Wà á bá kú tó lè kú là. Ẹni tó bá wá jẹ́ ẹ tó ní tàwa kúlù kí ni yóò ṣe. Ọ wà nífẹ̀ẹ́ gbogbo nǹkan. Fàkúlù ṣe ìyìn lànà àrùntọ̀ rúlì náà sí. Gbogbo tí n bá ti wá yọ sí fúnra mi. Lànà àrùbọ̀rù lọ́hùn. Mi ní yọnu sí fẹ́ lómi. Ẹ gbọ́, e tí n bá ti fẹ́ kú ṣe mí, ìwà ní fẹ́ kú ṣe lómi. Àṣé kèéta lásán ni ní mú mi sọ pé àwọn mínísítà òṣì ọjọ́ owó rẹ̀. Wàlá ẹni níta wà kú kílẹ̀ lọ. Bàbá ní kọ̀mọ rẹ̀ bá wà bẹ́ẹ̀ kò ní wí bẹ́ẹ̀. Ẹ̀bá mi ní Adáwà Láwù Ayá Adáwù. Ẹnu àgbà ló fi ti kú. Tó o bá ní ìbára lọ́lọ́ lábàálẹ̀ yìí, ó gbogbo ìkórìíra tó ní fẹ́yàn kúrò lọ́dà sí gọ́tà. O ní ìdásíkò rẹ̀ nìkankan. Nífẹ̀ẹ́ wọn kí wọ́n lówó jù ọ lọ. Nífẹ̀ẹ́ wọn kọ́ bí mọ̀ jù ọ lọ. Nífẹ̀ẹ́ wọn kọ́ máa bẹ́ ń pò jù ẹ lọ. Nífẹ̀ẹ́ wọn kí ló fà á? Kí ní bẹ lọ́wọ́ wọn? Ta ni mo lé wọn lọ́wọ́? Ta ló lè mú tiẹ̀ lé ẹ lọ́wọ́? Kì í ta ní fà á tínú wa ò ní dùn. Ọ̀fẹ́ dalẹ̀ ike wúlẹ̀ ọ̀rí dá lọ́ba ń bo mọ́ríkàsì agbègbè. Tó bá lanu báyìí ló bá ṣe pèmẹ́ntì bẹ́sẹ̀ kí ló gbà lọ́wọ́ rẹ̀. Owó àbúrédì tí wọ́n pín fún ẹ̀sìn ọwọ́ àti wọ́n lòun ló mú. Kèéta ẹja wọnú kèéta. Bàbá Kamaludin Ọlọ́run bá wa foríjì bàbá. Wọ́n ní bàbá ara yín ní àbàtà oníwàásí àgbáyé ni o. Wàá ṣe kí náà ṣe. Kèéta ni ọ̀gbádùn dáadáa. Bọ́ ọba níta wá kú ẹni ó mọ̀ rí. Àtẹ̀lé ó tí gbọ́dọ̀ rẹ ni o àbí. O wà wá mọ̀ rí o mọ̀ rí. Ọkọ̀ọ̀kan tọrọ àdúrà fún. Kò gbá nǹkan ń bá rẹ̀. Ó kẹ àwọn èyí tí wọ́n nífẹ̀ẹ́ yẹn. Èmi ni wọ́n fún ẹ. Àwọn aláyàn dá mú fún ẹ ni. Àbáwọn náà yẹ eléyìí tó ń lò. Ọwọ́ ta ni gbogbo rẹ̀ sí wá? Ta ni ń fún ni? Ta ni ń fi dùn ni? Bàbá kùlùkùn kùlùbà tó ní bàbá dàrú
Ẹ̀rí ẹbí wí àlá ẹ̀rí láti òdúró kó ti rí nù.
ara re ti rinu bi ton ba ji e na lo ti loju ala bi won ba ji e bo ti won ba lo ni lo ni nkan ko so lu ara re ba mi ke gi ori e egbele alausa egbe se re lo si sangisa egbe egbe re lo si bada e ba ri loju ala o didi le ba ya ton ben no moto ateni to wo emi ti nbe lara yin o ya to se ma ara yin ẹran ara ó bàjẹ́ ẹ̀mí la fàjáde yóò dúró tí ó fi jẹ ìyá rẹ̀ yóò sì dúró tí ó fi jẹ àǹfààní rẹ̀ ọlọ́run má ṣe wálé ẹni tí ó jẹ ìyàwó àti olóhùn. ó wá sọ fún àlékàbí àlékàbí gbogbo àwọn ṣe títà ká sókè ìwò dọwọ rẹ. ọlọ́run bá sọ fún anisọ́tún àǹfààní àyà 64. yá ayọ́ ànábì yù. ó lè rẹ ànábì. Àsìkúta ńlá ooru. Ọlọ́run ti tó ẹ. Wọ́n á ní ìta bẹ̀rẹ̀ kárí lórí mú mi ní. Àsìkúta ọkọ̀ bá gbà fún ẹ tí wọ́n tẹ̀dẹ̀ nínú àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run máa ṣe kàwá mọ́ wọn. Ọlọ́run tó sọ ní Sùlákù Nàbìlì Kùrá chapter 27 ayah 79. Bàbá wa kálẹ̀ aláàlàyé. Iná kàrá lálẹ́ àkìlẹ̀ omi. Ẹ gbára lé Ọlọ́run ọba. Torí pé bá wa bá ṣe bẹ́ẹ̀ ọwà lórí òdodo tó fara hàn. Tàrífù táwa kúlì. Báwo láti mọ kí ni jẹ́ táwa kúlì gangan? Àtàwa kúlò gángan. Nínú èdè. Mọ́sídà táwa kálá yàtàwa kálù. Ìṣó. Wàhúwà máa kú sunmi máa jásí. Wà á ká lára létí tẹ̀lú lu ala àti máa di ala wà wẹ́ ìrì fi àmúrí ha. Òwò ni ta mú jáde. Alẹ́ ti tàdú lu ti tọ́ka sí àlà ìtìmáàdì àlà rẹ̀ rí. Ìgbára lé nǹkan mi. Ìyáwó ìmọ̀. Ní èyíkéyìí rọ̀, èyíkéyìí ṣe sí, èyíkéyìí bùkátà, èyíkéyìí tó nílò, èyíkéyìí wàhálà tó kojú rẹ̀, lórí èyíkéyìí àìsàn ti ń ṣe, lórí èyíkéyìí owó tó ń wá, gbogbo tó bá wà nígbèsè ayé rẹ̀, ìgbára lé ọlọ́mọ ọba. Ọ̀ọ́ni gbára lé ara rẹ̀ ẹlòmíì wà ó gbára lé ara rẹ̀ àlọ́bí ò ṣàlàyé fún wa àwọn tó yẹ kí wọ́n gbára lé ara wọn fún wọn gbára lé ọlọ́run. Wọ́n ní dáríka àtàwọn kulù wọ́n wà ìṣàárò láti sí ìfìlà àmúrì. Òun náà ni ká ṣàfihàn àìníkapá. O gbọ́dọ̀ fi ṣàfihàn àìníkapá nípa ọ̀rọ̀ ara rẹ̀ ọlọ́run àti sànmi ọ̀dọ́wọ́ rẹ̀. Àti jí mi ó dọwọ́ rẹ̀, àlàáfíà mi ó dọwọ́ rẹ̀, ìjẹ́ ẹ̀mú mi ó dọwọ́ rẹ̀, àwọn gbèsè tí mo jẹ́ ó dọwọ́ rẹ̀, kí n lè rí ní ayé bí dáadáa ó dọwọ́ rẹ̀, kí n bọ́ lọ́wọ́ ọ̀tá ó dọwọ́ rẹ̀, kí n rí ìjọsìn ṣe ó dọwọ́ rẹ̀, kí sàárẹ̀ ó yẹ mí. Kó o ṣàánú mi ní gbangba ní kìí àwọn mọ́. Ọlọ́run píṣẹ́ tèmi fún mi. Ìṣe ti ẹ̀ fún wọn lọ́hùn. Onídé bá ti tẹ̀ láṣẹ ọlọ́hùn ó ti tán òun wà lójú kọ owó bùkátà rẹ̀. Ọlọ́ṣẹ́ wa lẹ tó lè tẹ̀ láṣẹ ọlọ́hùn. Wọ́n lè ti máa ń lo alábẹ́rẹ́. Ìtorí pé ẹ bá wo Sùwàtù Mólíkù. Sùwàtù Mólíkù látòkè délẹ̀ tàwa kùlù ló ń tọ́ka sí. Ìdí tẹ́jú gba ara lọ́hùn rè. Tàbára kan lẹ̀ sí ìyáde Mólíkù. Tàbára kan lẹ́bi bí ẹni. Wọ́n wà lákò lè ṣe ìrọ̀lẹ́. Dárúkọ nǹkan tó fẹ́. Ẹ ti dárúkọ rẹ̀. Nǹkan yọ ọkàn jẹ́kẹ́ sọ. Ẹlòmíì lè tó sáré sọ méjìlá. Gbogbo tẹ́fẹ́ bìyàdì. Àlèmólíkù. Ó ní ọwọ́ èmi ọlọ́run ló wà. Lálẹ́ fún mi tó ròyìn ẹ̀rí. Gbogbo tẹ́ wá ọwọ́ mi ló wà. Kí láà tún fi gbára lé? Àlẹ́sí ìkọlọ́pọ̀ ni mo ń dà. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ télọ̀ ìgbà orí ń fọ́ mi kò máa ń ba treatment. So kò ṣiṣẹ́ dọ́pọ̀ ló sọ fún mi yẹn. Mo sì lọ́rẹ̀ tó jẹ́ dọ́kítọ̀ ìgbà mo nídìí àti ránṣọ kò lè ràn. Mo lọ́rẹ̀ tó jẹ́ lọ́yà mo ní mo nídìí àti kọ́ ní kò mọ búlọ́ọ̀kù yọ. Mo lọ́rẹ̀ tó jẹ́ kápẹ́ńtà mo ní kó bá ń gé ẹun lásán àwọn èèyàn ní láti jẹ́ kápẹ́ńtà lókè ẹrù yìí.
ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ọmọ èèyàn pátá ló láàlàá ọlọ́run nìkan ni ò láàlàá. Wàhálà kò lè ṣe é kọ́ ní. Gbogbo nǹkan pátá lọ́lọ́run lágbára lé lórí. Àwọn tá a lágbára lé wọ́n láàlàá. Ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n ní wọn bá ibi tí wọ́n lè ṣe nǹkan dé. Ibi ẹ̀mí rẹ̀ bá mọ ni, ibi agbára rẹ̀ bá mọ ni, ibi ìṣẹ̀mí rẹ̀ bá mọ ni, ibi àlàáfíà rẹ̀ bá mọ ni. Àmọ́ Ọlọ́run àkọ́kọ́ ọwọ́ rẹ̀ ni gbogbo ọlá wà. Ó tún wá jẹ́ kí ni ọba tó ní agbára lórí gbogbo nǹkan. Òun ló dá ìṣẹ̀mí, òun ló dá ikú. Tó bá ṣe nǹkan tá ní ẹyẹ ẹ rò tẹ bárá gbogbo ń bẹ̀. Sábínú ò sí mí. Àlẹ́dí kọ́lọ́pọ̀ sọ̀nà wà sí wà lárúgbó. Àlẹ́dí kọ́lọ́pọ̀ sọ̀bù sọ̀nà wà sí ti bá bọ̀. Tó bá ní ẹwọ sánmà, má tààrà fi kálíkì. Rànà ni mí tábà wù tí. Ní orí mi sẹ́kì bẹ́ẹ̀. Fàrìjì lè má sọ̀rọ̀. Oyè èrí dáadáa, ẹ tún wò lẹ́ẹ̀kan sí. Àyíkára mi fúnfún. Ẹ bá ń gbúgbọ́ lọ́dún rí. Ilé ìkàyẹ bá sọ́rúkà sí àrùn ọwọ́ sí. Olùdókòwò bá wá ti tẹ́sí á nílé mi rẹ tó rí ṣe rí. Ẹ wò Kùránì ìwé ni pépà ni wọ́n ṣe náà ni ó yá ẹjẹ́ àti ẹ̀wọ́ ó yẹ láwọn pọ́kíṣàs. Ẹ kórìíra ìsìláàmù ẹ sì gbà pé kí n ṣọ̀rọ̀ lọ ẹ múrú ẹwà tẹ ẹ bá tó bẹ̀. Kò láìrí náà yóò fi fún wa ní kí n lọ lọ. Challenge yóò sì gbé ilẹ̀ wá kí ló tèkì àwọn ayé náà láti ṣe Kùránì ní. Ṣé bí wọ́n fẹ́ lórí wa rú ni? Kọ́dẹ̀ lọ sí company, kọ́dẹ̀ ni wọ́n tún ṣe rú mi. Ṣé bọ́ náà ní ẹ̀mí lè ṣe ni? Kẹ́ẹ̀dẹ̀ ṣé kẹtí ẹ̀mí yẹn káńsù ayà kan nínú Kùránì. Bọ́ náà lẹ́ẹ̀rí ilé ṣé òun ló wà nílẹ̀ yìí ò tọ́ lọ́hún ti dá sánmà àti ilẹ̀ wọn ò rí ṣe o. Àbọ̀ nígbà tí ó rí pé wọn ò lè ró dídí ṣe ọlọ́tọ̀ ló sọ o. Ó ní òkè ẹ mú dídí wá nígbà ọyọ́ ọlọ́tún ṣe ń di ayà rẹ̀ náà ni. Ẹ má mú dídí wá ẹ kàn mú 10 chapters. Wàá yẹ kó tún fi rọ ibi mímọ́. Ẹ lọ mú 1 chapter ló ń lọ yẹn. Nígbà wọn ni mú 10 wá. Òkè ẹ mú 1 chapter. Wà ní kó tún fi rọ ibi. Mímọ̀ náà sáré náà láti náà. Fàtú bí súwá ti ń mí mi sí ni. Wà ní omi ṣúwá náà kò mí dùn nílẹ̀ yìí. Kò tún sọ ní kí. Nígbà wá ní ọmọ kan wáyé ọmú Kùránì wa. Àwọn ìyàwó bá tún dá àwọn tún dára wọn láàmú lórí ẹ̀. Àló ní mọ mú àmì mi wá. Sàlùrí hìm. Àwọn ṣe sáré náà. Sàlùrí yàtì náà bí náà bá kí wọ́n fi rí àmúsí àgbáyé tàbí ìyá dada ogun ńlá ọ̀pọ̀. Àwọn làwọn yẹn kí n bí rọ bí kálá. Àwọn ìgbà àbò olóhùn àdìmọ̀ fi hàn yín láwọn ọdún bẹ́ẹ̀ ṣe ló. Ókè ọgbẹ́ wa ni wọ́n ní ìgbà tí wọ́n ṣe Kùránì náà ọdọ́ sí fi máa mọ̀ Èkó wọ́n ti ṣe. Wọ́n sì ṣe wọ́n rí súrà mẹ́fà ń bẹ̀. Súrà mẹ́fà wọ́n rí ń bẹ̀. Ṣé ìṣesí Ọlọ́run ni Ọlọ́run kọ́ náà ọ̀hún kọ́ lé gẹ́gẹ́ fún súrà mẹ́wàá wa ni? Ṣé tó ní ẹ mú súrà mẹ́wàá wa kò lè mú súrà mẹ́fà sójú kan? Ẹ dábí ló. Òkè ẹni wá bí kì í ṣe mùsùlùmí kírísítẹ́nì. Òkè ń gbà ó bí tán báyìí kò kọ́ ni wọ́n rí bẹ́ẹ̀.
torí tí n bá mú ọwọ́ báyìí ló yẹ kí wọ́n rí bẹ́ẹ̀ yóò tà tó jẹ́ pé àwọn mùsùlùmí mùsùlùmí kẹ̀ ọ̀ nípa 5,000 mùsùlùmí kẹ̀. Ó lè máa bá wọn kọrin. Ọmọbìnrin yẹn náà mọ èdè ọkọ̀. Kí ló fà? Ẹ̀sìn wa náà ló fàyè gbà. Ẹ̀sìn wa kì í ṣẹ̀sìn ẹ̀tàn jẹ. A ò ní parí wá àṣìṣìn ká ní kẹta wo fún kí ni ilé ẹ̀lẹ́ sàn. Ta ni ó san? Gbogbo ilé ẹgbẹ́ dábẹ́ fún mi ẹ̀ lè san. Àwọn ilé tí ó bí ti ń bá kú ìwò ní wọ̀sàárì. Ẹ tán yóò dà fún ẹ. Ẹ san bàbá yìí ọ̀dọ̀ ọlọ́run ló wà ẹ̀ lè san. Ṣé ò sí àwa yẹn? Ṣáwa tá a ti sọ yẹn? Ṣáwa láwa tààyàn? Nígbà tá a ti sọ yín pé ẹ lè san lọ́wọ́. Ká ló sọ yín pé bíbí ni? Òun bí bíbí yìí ó ti di pẹ̀lú àwọn ọkọ̀ lẹ́yìn James ló bí àbí revised standard version King James version ló bí. Ọba àkọlùkọ àwọn tó pèsè lójú ẹlẹ́gbà kí tí wọ́n fọmọ yìí àwọn pọ̀ lọ́wọ́ ṣe àárín christian ló ní kí wọ́n ti bí ọmọ tí ó mú kúrò ányíwá christian ló bí. Kristẹni ló gbẹ̀bí fún ṣọ́ọ̀ṣì náà bí sí ẹ̀ẹ́dún alékù. Bí wò bá wá gbàgbọ́ ìyá ọmọ ó ti di mùsùlùmí. Ìyá àyá ọmọ ó ti di mùsùlùmí. Àwọn mẹ́rin inú ẹbí yẹn wá gba ìsìláàmù. Táwọn agbésẹ́ rán ẹbí yọ gbàgbọ́ àbọ̀ gbàgbọ́. Ọ̀ṣẹ́ àlọ́bá máa ń ṣẹlẹ̀ ní ìsìláàmù ìnàlànà. Ọ̀rọ̀ Islam kọjá bẹ́ẹ̀ original is different from counterfeit. Ọ̀rọ̀ là ń sọ látàárọ̀ ìyá ọ̀hún tan àyàn àbí ẹ̀tàn jẹ́ ní àbá àti ní ẹ̀kẹ́sẹ̀ kan sókè kẹ́bi jù kan. Dúdú ọ̀rọ̀ ọlọ́run ni ẹ̀kọ́ nǹkan ọlọ́run máa ń jẹ́ kí kòmíṣà wa làwa ń sọ̀rọ̀ òun ló ń bẹnu wa ń sọ̀rọ̀ àwa kàn dé microphone ni ọ̀tọ̀ níbi tá a máa fẹ́ lọ bí ó bá gba ẹnu wa síbò mi pé tí mo fẹ́ sọ fáwọn èèyàn mi rèé. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti jáde yẹ́mọ̀ kí ni ọ̀pọ̀lọpọ̀ rò tó jáde gbogbo náà ti rò sí kàn fún jáde àwa kọ́ là ń sọ ọlọ́run ní sọ ó ń bẹnu wa ń sọ ẹ̀. Òun lẹ́sìn rí pé tó bá jáde lọ́dọ̀ ọlọ́run yóò dàbí ìdà yóò máa wọ báyà rẹ̀. Tó bá jáde lẹ́nu mi lásán kò ní rí ìwọ lára rẹ̀. Ọlọ́run ti wá ṣe fún ẹ ọlọ́run jù bá wa kalẹ̀. Ẹ má gbàgbé tí mò ń sọ nípa sùúrù kò lè kú kí ìfẹ́ kó fojú fò bẹ̀ kí ló dé. Alẹ́ ni kó kó sọ́kú sọ́kú wọ́n ti ti bá. Lọ sí àyà kejìlá iná lẹ́dí náà yá ṣá ọ̀nà rọ́gbà ọ̀hún tẹ̀lé lẹ́yìn. Iná lẹ́dí náà yá ṣá ọ̀nà rọ́gbà ọ̀hún tẹ̀lé lẹ́yìn. Orí bó ṣe jókòó sáàrin gbogbo èèyàn yìí ọgbà láadáa. Àmọ́ ọlọ́run ní tó ń bẹ kó gbé kúrò mí ni pé ní ìkọ̀kọ̀ rẹ wá lọ tún ṣe fọ́lọ̀. Ó láwọn tí ń páyà ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run mọ́ ń páyà rẹ̀. Wọ́n bá Muhammad láyé wọ́n ṣẹ̀ṣẹ̀ láàrú. Kò sẹ́ni kankan kú rí wọn nípa máa ń pọ́n sí tẹ̀lọ́ lọ. Wọ́n ò rí náà wọ́n ò fẹ́ wọ̀. Wọ́n ò tí ì rà ní jẹun náà wọ́n fẹ́ wọ̀. Láwọn àgbẹ̀bí wọn kò mọ wá kí wọ́n kẹ́bí. Ó ní tó wọn kọ̀kọ́ ṣe fún ẹ tó bá jẹ́ tó lè páyọ̀ ọmọ ọlọ́wọ́n ọba tó tún kọ̀kọ̀ rẹ̀ síbọ̀ ti tún gbàgbà rẹ̀ ṣe
gbogbo tí ń ṣe ẹtọ́ nígbà kó pé ọlọ́run ọba ni òun kọ̀ọ̀kọ́ gàfúrò kí ló máa ṣe gàfúrò lẹ́yìn àforíjì ìkẹ́dé nìyẹn ó ní tó bá fi jọ́ bíi àríkì àwọn wàá jẹ orun ọtún wá ń tẹ̀sán bí mo ṣe dákẹ́ sí kò tẹ́tọ́ mọ́ ti tẹ́gbá ìyàlú ọmọ ìtì bá sọ jáde lẹ́gbọ́ àmọ́ tó lọ́hùn kọ́ ó ní wàá sí irú wàá sí irú ọ̀pọ̀ ẹlẹ́kùn àwìjẹ́ rúbí iná ẹ̀yìnbó ní sáàdì sódò ara oríkè ọlọ́run tàbí gbọ́dọ̀ bára lé òun nìkan ló mọ ohun tẹni tó dúró tì wá gbèrò pẹ̀lú wa. wàásìrúkọ́lákùn. ẹ bá wo aya tó tẹ̀lé aya tàbí gbára lé yányán ni àlàyé àlà. mọ̀lẹ́kọ́lákọ́ owó ìlọ́bí kò lè kọ́ bí. orúkọ mi wà mẹ́yẹ ẹ dá ọ ẹjọ sọ òwe yà wọ. ọlọ́run níṣẹ́ mi tó dá nǹkan ò ní mọ tó dá ni. wọ́wọ́ ńlá tí kò lè kọ̀ bí. ó bá láàánú lọ lọ́hùn-ún alámọ̀tán lọ lọ́hùn-ún. wọ̀lẹ̀ sí ìjà alára kún lẹ́ àrìnjọ sẹ́lú náà. ilẹ̀ tẹ́rí tá ń tẹ̀ yìí òun ló tẹ ilẹ̀ lórí bá ó ká dé yín ó rẹ̀ tẹ fún wa ìtọ́gbẹ́nsà ló là nìyẹn ẹranko tó burú gan-an tá a wá sọdá rìnrìn èèyàn oníjẹ ilẹ̀ onígbò wa tá a wà lórí ilẹ̀ àtò ìṣinṣin lọ́dọ̀ ilẹ̀ ilẹ̀ lè gbẹ̀ ní gbogbo wa láàrin 1 second ilẹ̀ onídìí ọ̀rọ̀ plẹ̀ni tó ń jẹ́ plẹ̀ni ó ṣe wà yí ìwò ní gbogbo ara ẹ̀ ìsàlẹ̀ rẹ̀ ìwò ni omi ń bẹ sálẹ̀ ilẹ̀ tún bẹ bẹ́ẹ̀ omi tún bẹ sálẹ̀ yẹn náà ìtò tó ń lé tó ń bẹ́ sàlẹ̀ yẹn náà orí ibi tá a wà yìí igi dá kòtò ní dé ilẹ̀ ó ní méje lòún sì dá òun wá tẹ̀ lórí ma dúró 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 gbéra dúró jẹ́kàn ṣẹ̀mí lórí rẹ̀ ilẹ̀ náà lọ́lọ́run ọba níbi àwa kiri ayé a ní bóyá ẹ̀mọ́ tó mọ rẹ̀ bóyá ní japan lanu kọ́mílì tílẹ̀ lè ṣe ilẹ̀ ó bá lanu yóò bá lanu tó bá wọn lọ́wọ́ alanu lórí rẹ̀ tó bá wọn lọ́wọ́ alanu nínú odò èyí tó lanu nínú odò là ń pè ní tsunami tsunami ẹwù omi bó ṣe yí èkó ògbọ́n lọ́wọ́ láàrin ìṣẹ́jú kan àwa báwo àwa kẹ taniwa ọlọ́run wa ní mo ṣe lẹ́ zàlúlà ẹranko tó burú mo ká lé yín borí dúró jẹ kán máa ṣẹ̀mí lórí rẹ fúgbà díẹ̀ ní wọ́n bọ̀ nù rẹ. báwo sùúrù fi ìmọ̀ náà kìdí ara. ẹ máa rìn láwọn ojú ọ̀nà rẹ̀ ọ̀nà ń talẹ̀ ìwọ́ ń talẹ̀ ìwọ́. tí o bá rí ibi tí earthquake ti ṣẹlẹ̀ àní ẹgbẹ́ kan ó lanu láti yóò sì máa lọ ọ̀tà ẹgbẹ́ kan ó sì lanu yóò máa lọ ìlú mọ́ta gbogbo tí bá wàá ń pàdé lọ́nà ni ó máa rí sínú kòtò ilé mi o ọ̀sùn lọ́wọ́ ọ̀run rẹ́rìn-ín mi o kí ni jẹ́ pé ó ṣẹlẹ̀ gómìnà ń lọ ọbẹ̀ tá ló tó bẹ́ẹ̀ òkèlè náà ti máa wò. ìsáàsì ṣe láti ilẹ̀ ìlú sí ìsáàlẹ̀ àwọn akọ̀rẹ́ jẹ́ tilẹ̀ àríjù àti bọ́lá àkọ́lá ìsáàlẹ̀. adé tí ó rí ló ń kà tí ó rí ọlọ́mọdé àyípadìkà rẹ̀ kò mọ ti ń jẹ́ national assembly yóò fi wọn mi ó tún wá dé kan lọ́wọ́ landslide náà ń pè alọ́lọ́hun ni ẹ̀yà agbára yìí landslide yẹn ṣe nígbà ìyẹn bá lọ ọlẹ̀ báyìí tó bá fẹ́ ilẹ̀ tán tó bá dé wọn mi yóò tún máa sún padà yóò tún máa sún padà ó yẹ ẹ̀mọ́ ọgbẹ́ àló ti sin wọn fúnra ra ẹ̀ ó ní ìbẹ̀ yìí kẹ́ wá bá mi sìn yàn ìlú jẹ́ landslide ilẹ̀ yẹ nídélé ilẹ̀ yẹ gẹ̀rẹ̀ yẹ ilé tó ọkọ kí lọ gbé nínú ilẹ̀ tó lọ gbé foundation ọgbẹ́ nǹkan kan ibi sáìsì kòtò sàárè yẹn náà la máa ń gbé àgbẹ̀ nǹkan kan abẹ́ ẹ̀kan mi ni gbàtó fẹ́ kọ́lé ọkọ mi ọgbẹ́ nǹkan kan
àṣẹ tá a ní báyìí yóò wá gbé ilé rẹ bí ẹni bí bisikíìtì. Atẹ́kùn ọlọ́run máa ń fẹ́ ilé dànù abẹ́ẹ̀ bọ́. Aláàkíkan kiri ẹ lọ wo tàìfún náà lọ má yá irú atẹ́kùn bẹ́ẹ̀. Kí ni jẹ́ ilé? Yóò sì fẹ́ báyìí kí ilé ńlá méjì kí ni jẹ́ bẹ́ẹ̀. Yìí tá a máa ń ṣe ń gbàtàwà kékeré ní ìsìnmù sílé mama tí ẹ̀pẹ́ mama ló dàbá ní ewọ ọwọ ọwọ tó bá gbé wa ti yẹ ọwọ ọwọ ọwọ. Ẹni ò bá lọ́wọ́ ti lù sí.
ọ̀bẹ ìsáàbù ni àbí ọlọ́run ní kọ́ ọmọ ọlọ tó bá pín márùn-ún ìmí ọlọ́run lè ní kẹfà wọn. wọn á dìnà mí dání kí á. àjẹ ilé tí yóò sì pọ̀ ọlọ́run tó bá kéré jù bẹ́ẹ̀ lọ. wọn á ti máa tọ́ bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ tàbí kí wọ́n kéré jù bẹ́ẹ̀ lọ. wọn á dìnà wọn kéré jù bẹ́ẹ̀ lọ wọn á ti sárọ̀ tó bá tó méjìlá. ìlà o sì mọ̀ pé tán bá ń dèjì wà mọ́kà rú. wọ́n á dára lọ́rùn àlọ́ orúkọ irú nígbà mí. ọlọ́run ní gbogbo tí wọ́n sọ ète lásán ni àpótí ète ni ọlọ́run ní máa ń borí. ọ̀rọ̀ jọ lọ́rùn lè rí ìjọba bọ̀rù ìrísí láti ọ̀dọ́dúnkẹ̀ ìrán. lọ sí yìí tí wọ́n ṣe fáṣíwájú ẹ̀dá. gbogbo tó ṣe lórí rẹ̀ bí ó ṣe lórí ẹ̀. wàyí ni ẹnukúrò bí kẹlẹ rí nàkà bọ̀rù. àwọn ará abúlé yín ẹ gbọ́. ní òsìdì fúnkà. ọlọ́run ní ẹni bá ń gbèrò àti dìọ́. àwọn òye tòlú. àbí wọ́n ń gbèrò àti paọ́. àwọn ìkùnrin fúnkà. àbí wọ́n ń gbèrò bí a ó lè é lọ ní. wàyẹ mú kúrú. ọlọ́run ní èsì ọmọ èèyàn lásán nìyẹn. wàyẹ mú kúrú. èmi tó bára lé ọba tètè tètè. wàá lọ. ọlọ́run ayé ìlú ọlẹ́ máa rí ẹ̀ka tó kọ́ ọlọ́run bá tó rí. wọ́n gbìyànjú èrè aṣíwájú ẹ̀dá òun mọ́. bàbá wa níta ìṣirò níta. abẹ́ ẹ̀kọ́ aṣíwájú ẹ̀dá kan ò mọ. wọ́n lọ kiri káàdé rẹ̀ wọ́n ka mú. àṣetáàní ló wá gbádá láàrin wọn. nígbà wọn ni mọ̀ọ́mọ̀ yẹn. ẹ jẹ́ ká gbé sẹ́wọ̀n. àṣetáàní ẹjọ́ èmi ní opinion. ó ní rẹ̀ pé tí ò dáa. ó ní bẹ́ẹ̀ bá gbé sẹ́wọ̀n. ẹnu rẹ̀ tó jẹ́ kí gbogbo àwọn tá a fi ṣe ọlọ́pàá ẹ̀wọ̀n ni ó sọ ní mùsùlùmí. àwọn yẹn bá ní ẹ̀yà lè jáde nílùú. ṣètàbí ni ẹ̀fọ́ ara yín ṣera yín. ó bá fi jáde kúrò lu ìlú. ogun tí ó sì wọlé. adé kò ṣeé túlẹ̀ ẹnu rẹ̀ mú. lọ́wọ́ tó ní gbogbo ẹ̀jẹ̀ ọ̀yà kárín ni wọ́n kò lọ pa. ṣètàbí ni ẹ̀jẹ̀ ọmọ lóbìnrin náà. bí ẹnìkan bá pa mọ̀ọ́mọ́ ìdí ẹ̀jẹ̀ bọ̀kí lárúbáwá ológun ni wọ́n ìdílé wọn ó pa ìdílé nìyẹn mu. ẹ ìwọ náà fún wa lóbi ni ọ àbí ò ní owó náà kálẹ̀. ló bá sọ fún wa pé a rà mí kankan láti inú ẹbí kankan ẹ̀ẹ̀kan náà ni wọ́n kó pa. ẹbí rẹ bá tó fèsì gbogbo ìlú káwáwò orí rẹ pé wàláì wọn ti ṣe é fún yẹn wọn ṣe é fún ẹ ọ sí wọn. àwọn èèyàn ṣe bí ẹ lórí láìpẹ yìí gbà ọlọrun gbàdúrà rẹ ọmọ ni. wọn fẹ rẹrìn àpò wọn ò rí rí. wọn fẹ ṣe yẹyẹ wọn ò rí ṣe. wọn ò gbàdúrà akọ ọmọ ìyàwó rí. wọn ò gbàdúrà kí wọn ó rí ẹbí ọwọ ṣẹ wọn o. ikọ̀ mú wọn pé kápùn ó ṣẹlẹ̀ sí ẹ. ọlọ́run ní bàbá ṣe gbogbo ẹ̀ tó wọ́n ń kọ́ àwa tó wọ́kàn bára lé mi. wọ́n wá yípo ilé ànábì màmú wa. ibi tẹ́ ti ráwọn àbá tí wọ́n máa ń ṣàdúrà pé nùsùlá tó yà á sìn. wàjọ́rì náà ní pé àìdí wà wọ́n ti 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 w
Àwa fúnra wa la lọ yẹ kúrò lábẹ́ ààbò wọn lọ́wọ́ àbá máa rí yẹ̀yẹ́ wọn lójoojúmọ́ báyìí. Àníjọ́ mọ̀kọ́ káyà yọ ní ẹ̀ẹ́dàbí sásí fún àsánà ọ̀tún. Ọlọ́wọ́ ní ti dáadáa bá kàn ẹ́ inú ń bí wọn. Wọ́n yé tún sí búkú ṣe yí àtúnyẹ̀ fúnra fúnra. Ọlọ́ni àwọn tábùrú kan bá kàn ẹ́ inú wọn dùn. Àwọn olùsìn kọ̀ọ̀kan sọ fún ẹ̀gbọ́ lọ́mọ ẹ̀fọ́ra balẹ̀ o. Ó lọ ń bẹ nínú abínibí, ó ń bẹ nínú ọ̀rẹ́ ẹ̀mùlẹ̀, ó ń bẹ nínú àwọn tá a fọkàntàn. Ó ní ti dáadáa bá gbé wà láì kódà ó tẹ̀lé ẹ gan lọ gba resort. Tó gbà pé kò sẹ́nìkan àfo. Lọ́run débi ọlọ́run tó dẹ mọ̀ ń sọ fún ẹ pé. Ìtẹ̀mùsọ́sí kún ọ̀rọ̀ àṣàjọ̀ tó ń tẹ̀sùn kún. Gbogbo dáadáa tó kàn ẹ́ kan nínú wọn ń dùn. Wàyí tún sí kún ṣe ìyẹ́ tó yẹ fún ọdún bí i. Ìwọ ò sì gbọ́ ọmọ rẹ gbé fọ́ọ̀sì lọ́wọ́ lọ ń sọ àpàṣẹ. Wàyí tẹ̀sí wo àtẹ̀tàkùrù láyé lúrù kò kéjù ṣe yá. Ọlọ́run lèmi ọlọ́run ọba àwọn òkúrò nídìí iṣọ́ rẹ̀. Ojú ti tì wọ́n láì mọyé ìgbà àmọ́ ìwọ ìwọ lọ ń dín ọlá rẹ kù. Abẹ́ ààbò mi mo fẹ́ kọ́ wá. Kọ́ gbára dé mi yányá. Bàyí ń tẹ síbi ìrú tó ọba lè ṣe sùúrù. Àìsí sùúrù ní jẹ́ kọ́ máa wá wàhálà káàkiri. Wà táǹtà ọ̀fọ́ kò bá páyà mi. Láyé dùnrùn kó òkè dùn ṣe yá. Gbogbo ète wọn ò ní lápálára rẹ̀. Ní tó sọ yìí. Láyé dùnrùn kó òkè dùn ṣe yá. Láyé dùnrùn kó. Ó ti jẹ́ mọ́ṣáláṣí yìí ni tàwa ń kúlù sọ̀kalẹ̀ sí báyìí. Orúkọ ńlá lè jẹ́ alárànbà. Ibi ló sọ̀kalẹ̀ sí. Torí gbogbo bàtà bá gbé wá sí wa, èmi fúnra mi, èmi kọ́kọ́ bọ́ wá sí yẹn. Ọ̀dọ̀ mi ni ó gbàjáde. Nígbà bá wá sí wá sí yẹn fúnra mi tán, èyí tó bá jábọ́lẹ̀ ni ó bọ̀. Abẹ ẹ gbọ́ tí mo sọ yẹ jẹ, mo rí ẹ̀rẹ̀ gbọ́. Ara mi mo wá bá rí, ara mi mo wá pè, ṣùgbọ́n náà mo jẹ kájọ jàǹfààní ẹ̀. Oníṣẹ́ bó ní wá sí wa mi kàn ń bá wọn kan sọ̀rọ̀ kò sí ti ń jẹbi ara mi ni mo kọ́ wá bá sọ̀rọ̀. Wọ́n á pèrè àbí sákíyèsí. Ìwà ń wò pé ó sì jẹ́ mọ́ṣáláṣí ni tàwa kùlù sọ̀kalẹ̀ sí. Torí mi ò ṣeré oríire lẹ́ẹ̀bà sùn lẹ́ẹ̀bà jù. Àmọ̀ràní tó máa fi sọ́nà yìí. Ayọ̀rù sílẹ̀ alẹ́ yìí fún láti bá Fásitì Ọ̀làwọ̀ Lákẹ́ Ìbàdàn ní. Ọlọ́run ní. Àmọ̀ mi tún máa fi sọ́nà yìí. Báwo lọkọ̀ yìí ṣe balẹ̀ lábẹ́ sánmà yìí náà? Ọba tó ní sánmà ló sọ ọ́. Ó ń sọ agbára ọmọ ọlọ́run pẹ̀lú sánmà. Yorùsílá ẹ̀kún rẹ̀ ṣìbára. Òun lè ti sánmà fi iná jó gbogbo yín láyé. Kí lẹ́ ṣe náà? Kò yẹ kẹ́fẹ̀ẹ́ mi balẹ̀ lábẹ́ sánmà yín láyé ìgbára lémi ọlọ́run.
tí mo tẹ́ nǹkan sókè yín, ta ló ròyìn ara rẹ̀ mọ́sánmà rí fún yín, ta sọ fún yín pé òun sọ ara, èmi lọ bá ara, ó wà nù Kùránì kí máa máa fi ara pààyàn. Kò ṣeré o, ó wà nù Kùránì o, pémi Ọlọ́run máa máa fi ara pa ẹni tó bá wù mí. Ìyẹn làwọn Yorùbá jókòó sí wọn ní sọ̀bọ̀nìṣàn bó lórun ara sí, ọba bọ̀nìṣàn gbà dáadáa. Ara ti pa wọn dànù. Oníṣàn gbogbo ọba tá a máa ń tan ara wa báyìí níbi pa dáadáa ní òbá lóhun mọ́jọ́ bí o ti ẹ̀ wá tòsí gan tó ń tan yẹn. Ẹyin ti lọ pa tí ń sínú òjò ẹyin ló dá sí sí. Bàbá tí bí pa tẹ́lẹ̀ yóò wá ní ìtàn máa lù ẹgbẹ́ rẹ̀ ń pọ̀ bí ti sọ ìtàn máa lù ìtàn máa lù. Bẹ́ẹ̀ apá ẹ̀ náà ẹ má ju ẹyẹ ìtọ́jú ẹ̀ ò ní ara. Wọ́n lè máa mú ìlú wa gbọ́. Ẹ má mú ìlú wa náà lù. Wọ́n ní wọ́n gbọ́. Ẹni tó dán wò léjìgbò. Ìjọ òkú bàbá ẹ̀ lọ́lọ́run lójú sí. Orí kí Ọlọ́run ní ẹnìkan kì í ṣe bẹ́ẹ̀. Sàlì wá sàlì mọ̀ dá ìmọ̀ nù.